Èwo ni à ń dún bẹ̀ o? Ẹ bọ́ra ní ọ̀nà àbí èèyàn? Nínú igbó aginjù ní àyè. Bóun tiẹ̀ ti jẹ́ bọ́ra ní ọ̀nà àbí èèyàn? Ìsìnkú ọ̀run rèé. Ìsìnkú ọ̀run? Èmi ló dé. Èmi ń tiẹ̀. Àwọn gbàgbọ́ ní ìgbọ̀wọ́. Báwo bò gbàgbọ́ ní ìgbọ̀wọ́? Àwọn jẹ́ àwọn àṣìyá. Ògbóló kan ṣoṣo tí mo fi sílẹ̀ lọ. Àwọn bá ń tọ́jú ẹ̀ dáadáa. Ifá yóò gbọdọ̀ ká. Àwọn bá ń tọ́jú. Elédùà ó sì bá ọ tọ́jú rẹ̀. Ìsìnkú ọ̀run. Abiyamọ tòótọ́. Ọmọ. Ìsìnkú ọ̀run abiyamọ. Ìrẹ́ ọmọ. Nínú agbó aginjì ayé mọ̀ wá níkà o. Ọmọdé. Ayé mọ̀ níkà o. Èyí ti rí tó ń ṣe báyìí kálálejò kan bá ń wá mi bọ̀ tí wọ́n bá kọsẹ̀ bá ọbọ̀ tí ń sunkún yìí kí ló rò pé wọ́n mọ̀ sọ wọ́n ní ẹgbẹ́ ni tá a sunkún wá bá la báyàwó rẹ̀ lórí ìrònú tí ń sunkún yìí ẹjọ́ kí ló rò fún wọn èmi náà ń gbìyànjú gbogbo nǹkan tó yẹ kí n ṣe pátá ni mò ń ṣe kọ́ ọmọ wo wọ́n tún ṣe ìgbé àgbo kan wá fún mi láti ta ẹ̀jẹ̀ ní ìtìn àfàtàn wọn ń pè jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ọ sọ̀kan mọ́ mọ́ra mo sunkún mọ́ sunkún sínú ìyàwó kan wà tí mo kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́ mi pa. ohun àfàdésẹ̀ ni o odi tó tó bàtò tó ọmọ kú ayé ibi tó mọ̀ mí ẹ̀yẹ bẹ̀ dárò mi kèrègbè olórúkọ méjì àgbè ní jẹ́ olúgbòdì àjànàlúfẹ̀ ọkùnrin rẹ̀rẹ̀ tí wọ́ bí omi ọkùnrin àjàntìrẹrẹ tí wọ́ tolúfà lẹ́yìn báyìí ló dífá fégún nígbà tẹ́gún sokún pòun ò láṣẹ lẹ́nu Ifá ló dandan kí n láṣẹ lẹ́nu àmọ́ pé ó yá gbé kabẹ̀ wọn. ìwọ náà bẹ̀rẹ̀ sí ní wúre èmi ó wà ṣàṣẹ sí wúre. Elédùà ẹ má jẹ́ tèmi ò gbé o ẹ má jẹ́ tèmi ò gbé o ẹ jẹ́ n finú ṣoyún kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀n nílé agbọ́mọ la o Elédùà ẹ má wò mí ràn o. ètò wíìlì náà àrò ti rọ̀ mọ́ sunkún mbẹ́. olóríta yìí ẹ̀yin tẹ́ lóríta yìí ẹni bá ní òfò níjú o akọ́dá ayé mo máa júbà o ibẹ̀ yín yá mi àsápè o àsápè lákẹ́ o àsápè lóko o àsápè lọ́la tó fi délé ọwọ́ àrọ̀gùn ọ̀ lọ́mọ ó gbòye o èyí tá a gbé wá yìí kó dòdì ọ̀run búrebúrebúrebúre ká mọ̀ pé ó finú ṣoyún kó fẹ̀yìn gbọ́mọ pọ̀n torí bẹ́yìn iwájú bá gẹ́ran tèrìgì àgbà ọ̀rọ̀ kan táwọn bá sọ́lẹ̀ àdègùn bó pẹ́ títí kàṣà iṣẹ́ wọn ní ṣẹ́kí ńlẹ́jọ́ yànyàn èyí tá a wí orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ẹ dákun ẹ ṣàánú mi
ẹ̀yin tó láyé mo ṣe fálára tójú ọmọ ń pọ́n wọ́n finú soyún wọ́n fẹ̀yìn gbọ́mọ pọ̀n ẹ má jẹ́ kí tèmi agbọmọlà kó gbé nílùú yìí ẹ ṣàánú èmi náà o mo fọwọ́ ọmọdé mo fi gbé wá ẹ bá ń fi tàgbàgbà àmọ́ pé wà ní kọjá báyìí òòrọ̀ náà tó ń wo yìí a gbọ́dọ̀ gbá abẹ padà báyìí lágbà ìwọ mọ̀ níṣó wájú mọ̀ níṣó jẹ́ mọ́ rí ọbẹ̀ o jẹ́ mọ́ rí ọbẹ̀ o. agbọ́dọ̀ wọn alájà kan nìkan lè jà òmùmù kan lẹ́kọ̀ọ́ o èyí tèmi agbọmọ là ń ṣe yìí ó máa wù mí o. àmọ́ pé mi ò fẹ́ kó ká àárẹ̀ ara mọ́ lórí ọ̀rọ̀ àbímọ yìí sórí tó o bá ń ronú nǹkan mi ni ó mọ̀ dálẹ̀ sọ́kàn tèmi náà. mo ronú mọ́ o kì í ṣèrònú ló lè ṣe o mo sọ̀rọ̀ rẹ di aláàárẹ̀ sí mi lọ́rùn ìwọ náà mọ̀ wípé gbogbo ìyànjú tó yẹ kọkùnrin ó gbà gẹ́gẹ́ bí baálé ilé ni mo gbà gbogbo ètùtù tí wọ́n ní ká ṣe ńlá ṣe wọ́n ní abẹ́sù mo bọ èṣù wọ́n tún ní abọ́ òòṣà ọjà mo tún bọ tọjà mo bọ tilé náà o sì lè rí agbọmọlà ní sọ̀rọ̀ kò ságàn nù ràn mí àmọ́ bó ti wọn elédùà ajagun malé òde ọ̀run níṣe sọ̀lá ó rí i pé mo ti jí lógún mo rogún ewé mo jí lọ́pọ̀n mo rọgbọ̀n oògùn tàjòkò mo jí gàtà mo rìn gàtàgàtà wọgbó ẹlẹ́ta òkú níbi tí wọ́n gbé ń tọrọ ọmọ lórí kó o lè lọ́mọ láyé mo gbìyànjú o èmi sì nígbàgbọ́ wípé tó bá pẹ́ tó bá yá dídùn lọ́sọ̀ọ́sọ ìwọ ni kọ́ ọmọ jẹ́ kó sọ gbogbo ìgbà tí n bá dáwọ́ lé ọ báyìí tí mo lérè yá wọ́n sọ fún mi pé òjò tí n bá súnmọ́ ìwọ náà súnmọ́ mi bí n bá fi lọ mi oyè ọ ní tí mo ń sọ oyè ọ yàgẹ́ ní yòdò tọmọ pé bí ìgbà téèyàn kan nǹkan sójú ọsán ni tábà kan sí tó bá lọ ibi tó yẹ kó lọ ìkan náà ní ń doyún yìí tó kù àmọ́ ọkọ náà mọ ni tí ó fìdí pé yóò ga yóò sì rí bẹ́ẹ̀ tábà ti dìde ní ipa àtúnwọnú ilé lọ́nu kò sígbà tí ó lè jẹ ojú bá ní. èmi náà wà pẹ̀lú yín ẹ̀yin náà sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín púpọ̀. mo mọ̀ bẹ́ẹ̀. yín sì fẹ́ kí tèmi ò gbé lọ́ọ̀dẹ̀. èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀ sámọ̀ bẹ́ẹ̀. yín fẹ́ kí tèmi ò gbé lọ́ọ̀dẹ̀ yín ni ẹ̀dá ọkùnrin mọ́jì ò gbé o. kò lè gbé. kí lẹ wàá jẹ báyìí. gbogbo ohun tó bá ti wà náà ni mo jẹ àbí bóyá wọ́n bá sì lè gúnyán Fákẹ́mi ọmọ yẹn gún Àríkẹ́ náà ọmọ yẹn gún. tètè ẹ múra sí kẹ́kọ̀ọ́ náà mọ́ bọ́ bá ti wá sọ fún wọn tán kọ́ kọjá wọ inú. baálé mi ọkọ mi olówó orí mi ẹ dákun ẹ gbà mí láyé ẹ jẹ́ mọ́ ọ lọ elédùà ọkọ wa pọ̀ ni ìfẹ́ sọ yín dàgbọ́n ayérayé ẹ jẹ́ mọ́ ọ lọ ẹ dákun baálé mi gbogbo akitiyan yín lórí mi ó yé mi ẹ gbẹ́bọ ẹ ṣètùtù ẹ lọ gbá ẹ lọ àwo ṣé nítorí tèmi nìkan ni inú mi sì dùn pé mi yín bò tún wá bọ́ sí i ibi tí ò yẹ ká ẹ dé torí tèmi ẹ débẹ̀ baálé mi ẹ dákun. àmọ́ pé olú fẹ́ fi mí lẹ́kọ̀ọ́ mọ́ ọ èmi rò pé wọ́n níyàwó gbọ́dọ̀ jẹ gúdúgúdú lójú bàtà wọ́n ní tó bá rí bẹ́ẹ̀ àgbọ̀ ó sọ̀rọ̀ tó bá wá kú lọ́dẹ̀ ní lábàdì wọ́n wà lágbọmọlà náà ní tí ò láyà lọ́ọ̀dẹ̀ tóbìnrin kan fẹ̀dọ̀ rẹ̀ lẹ̀ tí wọ́n sára wọn títí tí ò lọ́wọ́ wọ́n làgbọmọlà wo lẹ̀ ń pọ́nlé ọmọ bá sọ yìí lọ́ fẹ́ tú lára. ọkọ mi ẹ dákun kò wù mí kí n fi yín lẹ̀ dákun. a mọ̀ pé ó gbọ́ òní kú mọ́ irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní ká wí fún babaláwo tó bá ń dífá ká ní ọmọ wulẹ̀ dífá mọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ká sọ fún oníṣègùn tí bá ń ṣògùn ká ní ọmọ wulẹ̀ ṣògùn mọ́ nítorí bẹ́sù bá jókòó tán èṣù ń lọ nítorí wò ní pé bó bá wọ alápàtà bíi kókú òun wọ alápàtà bó bá wù kó pọ̀ àwọn àrèmábọ̀ àmọ́ pé ọmọ òjé ń-pẹ̀tù ọmọ arọ́ tí wẹ̀ bí òjò ọmọ wájú ọlọ́kọ̀ tí ń ṣòwò ẹ̀yìn ọlọ́kọ̀ a sì jìgbà lẹ̀kẹ̀ ó gbọ́ ọkàn rẹ̀ ó balẹ̀ o. àṣẹ. gbogbo ibi tẹ́lẹ̀dùà bá sì gbà pé ibi tó lọ rèé ó bì ó fún bẹ́ẹ̀. àṣẹ. ó bì wálé. àṣẹ. ó ní wówó tì. àṣẹ. ó ní wáyàn tì. àṣẹ.
àmọ̀ pé ni wọ́n ń pè é mo gbìyànjú lọ́pọ̀lọpọ̀ gbogbo ohun tó jọ métùtù ńlá rèé ṣe wọ́n ní abodò wọ́n ní kó káwọn ẹlẹgbẹ́ lẹ́nu jọ a kó wọn lẹ́nu jọ a sọ̀wọ̀wọ̀ a ṣe gbogbo nǹkan tẹ́lẹ́gbẹ́ ń jẹ mo gbìyànjú títí àmọ́ ń bò yá lòun náà ń ṣe bí wọn náà ti ń ṣe yìí n ò sì fẹ́ kọ̀rọ̀ tọ̀dọ̀ rẹ náà ò rí bẹ́ẹ̀ ni mo ṣe ń gbìyànjú lọ́tún lọ́sì mo wò ó pé bàbá ṣe pé jẹ̀dí ní bá ń ṣe mí ká lọ́dọ̀ mi lọ́ bá kù sí gbogbo àbójẹ̀dí tí mo mọ̀ ni mo lò. ẹ dákun kí mo wá ṣe fẹ́ lé dúró èmi mo ṣe fẹ́ lé dúró àgọ́ mo ṣe fẹ́ lé dúró. Iyìọlá Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹkẹrẹ mádẹ ọmọ Àtìbà ó finú ṣoyún o lọ́dẹ̀ yìí ó sì fẹ̀yìn bọ́mọ pọ̀n àgbààgbà hàn ní mẹ́fù ọlọ́yẹ ìlú gbogbo kọ̀ọ̀kan mọ rẹ̀ bàrìsà dífá fún bàbá mi Ọ̀rúnmìlà bàbá mi fẹ́ nára ẹ̀dágbà àbá ó ń fẹ́ nára ìsọgbà ìmọ̀ràn ó ní báwo ni gbogbo tóun yóò ṣe mọ̀ sí àbámọ́dọ́kùn nígbà tí ẹ̀kọ́ mọ̀ ṣe ó lóyún o ó sì rọ́mọ gbẹ́jọ́ torí bàbá wọlé ayò ó rì pọ́ ọmọ yọyọ ní ayò ló bá ń bẹ̀ bọ́ ọ bá sì wọlé aládùúná ọmọ yọyọ ló bá ń bẹ̀ gbó ifá kan bẹ ọ̀rẹ́ lèmi rẹ̀ bọ́ ọ bá dẹ́ta ẹ̀gẹ́ ògbólógbò ifá ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bá mi ṣe ọ̀rẹ́ mi abọ́wọ́ jègé ní jègé ewújú ìgbàlẹ̀ tí ń jẹun àfojúdi òun bẹ níta ẹ̀gẹ́ tó dúró tẹ kán síbẹ̀ ògùn pọ̀ o gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lòun náà ń ṣe lórí wípé kó o lè dọlọ́mọ láyé o gbọ́ fọkàn rẹ balẹ̀ o lóyún o ọkàn rẹ ó balẹ̀ o bó o ní rí gbẹjọ nínú ọ̀dẹ̀ yìí já sí yún kó. ìyàwó ilé o bàbá ẹ̀ sùkàlẹ̀. mo pè ọ́ ní bí wọ́n ṣe máa ń rìnrìn ránù nígbà téèyàn ò bá pè wọ́n ni wọ́n máa wá rèdí òsì. yóò ti gbọ́ gbogbo nǹkan ìsọ̀bá bí wọ́n bá bí ọ̀rẹ́ kọ́ ṣe pé ọ̀rẹ́ ká ọ̀rọ̀ mi lẹ̀. wọ́n náà ti rí ní ìlú jẹ́ ká wọlé mo àáfin kan ní àáfin lọ́ra wa ni owó sì rí jáde ní owó sì rí ó lè jẹ́ lẹ́yìn tó fi ké tó sunkún wáta yìí ni ó di òun. kẹ́lẹ́dì àtẹ̀tẹ̀ yà dáhùn lónìí o ó tẹ̀tẹ̀ yà dáhùn lónìí o àbí tẹ̀tẹ̀ yà dáhùn ní o. mo yàrá tòun ní kò wọ̀ ní iwájú lọ mọ́ wọ̀ ti àkókò. ọ̀rọ̀ yìí mà lé bójú bá pa. Iyìọlá èmi ló dé ní kí ni adìẹ kí n ti àtàdìẹ. ọ̀rẹ́ mi dákun èmi mo ṣe fẹ́ lédùá èmi mo ṣe fẹ́ lédùá gan látijọ́ tí mo ti wọlé ọgbọ́n ọ̀gbọ́n pàwọ̀ ọ̀gbọ́n kó dákun kí lẹ̀sẹ̀ mi kan. Iyìọlá ọmọ fi ronú pa ara rẹ ṣé wọ́n jẹ́ bí elédùá tí ń sọmọ lọ́wọ́ ń sunkún nítorí pé ọ̀rọ̀ ọmọ lẹ́yìn adìẹ Iyìọlá dákúndákún já lọ dé já rẹ lé nsọ́nsọ́nsọ́ ọmọ ọjọ́ fi ronú pa ara rẹ dànù. wọ́n jẹ́ bí elédùá tí ń sọmọ Iyìọlá. mo rọra ya mi o bàbá mo rọra o bàbá ó tiẹ̀ da elédùà tó ní akòyìn ló ní akòyìn bàbá. kí ni tó ṣe. bàbá ara Àjíkẹ́ ni ò gbádùn a ti dọ́ọ̀dẹ́yìn ìyá wa Iyìọlá la bá ń lè omi ẹ̀rọ la nílò bàbá ìyá wa Iyìọlá sí láwọn ò lè fún wa lómi ẹ̀rọ ẹ dákun bàbá ẹ dákun. omi ẹ̀rọ bẹ́ẹ̀ ni bàbá. ló pè ló mọ̀ pé àbọ̀ ọmọgbọ́n ti ń wí omi ò tó róró alálẹ̀ Ifẹ̀ tó ṣọ̀wéréke ńgbà tó dẹ́yìn kò lé ọ sílẹ̀ ló dá bàtà síbẹ̀ àwọn ọlọ́gbọ́n ni wọ́n bù
kò sẹ́ni tó lè bù fún ọ nílé. bàbá ó dá mi lójú pé tẹ́ bá fún wa lómi ẹ̀rọ Àjíkẹ́ ó gbádùn bàbá. ìwọ ṣe mọ̀ bẹ́ẹ̀. bàbá ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ni wípé tá a bá ti dọ̀dẹ̀ yín ara Àjíkẹ́ ó yá Àjíkẹ́ ó gbádùn bàbá. pẹ́ẹ́nù rẹ̀ mọ́ kò sẹ́ni tó lè bu omi ẹ̀rọ nù léwu bí wọn ò bá sí nílé. bàbá ẹ dákun mo fò sa òkè bẹ̀yìn. kí ni ìṣọ́ ni. àti pé bàbá ká ní mo wà ní o ń bomi ẹ̀rọ. àdùn ó ṣe kí ni. ń bomi ẹ̀rọ fún wèrè àgbẹ̀ lẹ́yìn o lè mọ́mọ́ bí wọ́n ti mú ọ wá kì í ṣe lọ́ọ̀dẹ̀ tèmi tó ń gbé wọn àmọ́ bí tó ti wá òun wèrè àmọ́ gbé bẹ́ẹ̀. tó o bá bu omi ẹ̀rọ ń o ò tún ṣe nǹkan oṣù mọ́ láyé ara nǹkan tí mò ń dojú kọ nù lẹ́nu ẹlòmíì ó ti lọ ṣe tí ò yẹ kó ṣe ń kékeré nù yín bó bá wá lọ́kọ tán àti bímọ rẹ̀ ó dogun wọ́n fẹ́ ṣe ra rẹ̀ lófò ara rẹ̀ ó wà lẹ̀. bàbá ẹ ṣeun. nítorí rẹ̀ ló ṣe sẹ́nu bí ẹnu mú ṣùgbọ́n. bàbá ẹ ṣeun o. ó ṣe lẹ́nu bàbá ẹ ṣeun. ẹni ìfúnlẹ̀ ló kù fún yín ara rẹ̀ ó yá ẹ ṣeun bàbá ara rẹ̀ ó yá ló ń wò bí mùsù. ẹ ṣeun bàbá ẹ ṣe o bàbá ẹ ṣe o. Dákunjáre níjàre. Ó jẹ́ kọ́tẹ́ kó ṣe ra léṣe. Yíyanlá. Kí ló ṣẹlẹ̀? Ẹkú kàlẹ̀. Ilé ọkọ mi dákun. Kí ló ṣe? Mọ̀. Kí ló dé? Kí ló sọ̀rọ̀ ẹ̀ rẹ̀? Kí ló ṣe? Yàwá mi. Kí ló dé? Yàwá. Èmi àti Yíyanlá níṣẹ́ làjọ ń dọ̀wẹ̀kẹ́ ẹ̀ bọ̀ o. Bàbá dé koríta kan ń bẹ̀ o. Ló bá rí adìẹ tó kọ́ ọmọ rẹ̀ jẹ́gẹ́ sẹ́yìn. Ní Yọlá bá gbé ta lọ́lọ́wọ́ ọlọ́wọ́ fún un lọ́nà. Ó ti tó Yọlá ó ti tó. Ìyá mi ẹ̀ ṣe kankan lórí ọ̀rọ̀ mi o ẹ̀ ṣe kankan ẹ̀ dẹ́kun nígbà tí mo ṣe tẹ̀mí nìkan rí lọ́jọ́ tí mo ti wọlé ọkọ ẹ sì rí pé ìgbọ́pá ẹ̀ sì ṣe kankan kò jókòó ni ẹ jókòó ni ìyá mi ẹ jókòó ni jókòó dáadáa kọ́dá. Ọ̀dà òtítọ́ kọ́kọ́ lójú rẹ̀ nu ọ̀sán lè àbí tó bá sunkún báyìí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gan ṣé yọ̀wọ̀ létí Yọlá ń kò jókòó kẹ̀kẹ́ ni ojú orí rẹ̀ tó ń wọ̀n dákẹ́ ìwà nírú rẹ̀ gilọ̀tọ̀ báyìí kò ti wọlé ọkọ láti jọ yìí kọ́ ọmọ wà gbọ́ papọ̀ ọmọ gbọ́ po kí n wá dákẹ́ ṣé dúdú nù òkè mi ni lẹ́bí níbi mo bí ọ ló sì di dandan kí wọn náà bí yàn wò ó lágbára lọ́wọ́ ẹlẹ́dàá mi ò ní lọ láì fọmọ sáyé torí bíbí ni mo bí ọ gẹ̀dẹ̀ sì gbọ́dọ̀ kan yàgò ọmọ yọyọ ní aládìí ọkọ mi níjú rẹ lẹ́kùn bá ti débi ìhùn ó ṣetán tí ọyọ ó ti tó ìwọ tó ló ń dunnú bọ̀tẹ́jọ́ ń dunnú ṣé aládìí òkòkò tó kọ́ ọmọ tiẹ̀ sẹ́yìn tó wà ń sunkún àsìkò tó náà ni ẹ̀gún débi ìhùn ó ṣetán tí ọyọ tó wá rí ibi tọ́rọ̀ dé dúró yìí mo ń gbìyànjú o àmọ́ gbìyànjú mi ò tí ì dùn gẹ́gẹ́ bí abiyamọ mo tún lẹsẹ̀ ẹ̀ka mo tún wákùnrin ẹsẹ̀ mi mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà ọlẹ̀ ayọ̀ sọnù wọ́n sì kí ọkú ewu ọmọ torí oríire tèmi náà ni kí n bí ọ kí wọn náà bí bí ó sì ṣe rí ló lágbára lọ́wọ́ ilé ó ti tó ọkọ mi lójú rẹ ló darí à lójú rẹ ló mọ́ sọkún mọ́ lóòótọ́ ó tó rò àmọ́ kì í ṣẹ́kú tó bá sun lónìí ní ọ̀dùn mọ́ mo forí mi bì ọ́ dákun ó ti bá kí ọ̀rẹ́ mi tó sọ́dọ̀ mi náà lẹ́ ń bọ̀ tẹ́lẹ̀ abẹ́rẹ́ ọkọ ní tá à ń bá bọ̀ ṣùgbọ́n ilé ìta tẹ̀ tún wá bá wá yìí kò ti tó gbogbo tó wù tẹ́ bá ń bá bọ̀ àti eléyìí ti níyànjú elédùn sì bá yanjú èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà àsìkò òtò tó gbọmọ tiẹ̀ jó báyìí tó gbé pọ̀ kò ní fọmọ ọlọ́mọ sọ. Ìfálékè má wù mí ràn so wá dáa bí mi ti ń gbàyàn ọ̀la lọ́tún bí n bá yọ sí bí wọ́n sọ̀fà gbọmọlà tó ṣe wípé bójú ọmọ bá ń pọ́nyàn bí wọ́n bá dí ọ̀dẹ̀ mi tá a bá pọ̀ sọ́tún tá a pọ̀ sósì wọn ó padà dọ́lọ́mọ láyé wọn wà ní ṣe bá gbọmọlà náà nù lọ́dà bí ejò tó kọjá lórí àpáta tí ò lápáhùn. agbọmọlà ó ṣe má làágùn jìnnà bí mo dífá fún ọjọ́ kìíní àná òdì ńfà rẹ mú òdì ara rẹ sà. bẹ́ẹ̀ ni ó ní mo dé eré mo rìn ire èmi nìkan ni mo mọ̀rìn àsìkò rìn lẹ́sẹ̀ wo ó ṣe má làágùn jìnnà àfi kó o fẹ́yàwó kejì bẹ́ẹ̀ ni bó o bá ilé fẹ́yàwó kejì lọ́dọ̀ lọ́mọ láyé wo àìfẹ́yàwó kejì rẹ bó o bá tiẹ̀ fẹ́ gan ìyàwó kejì ó tọ̀ wá.
Aleke ṣé bí wọ́n ní bí gbogbo awo ò bá kí ń ṣèkà wọ́n ní kí ló ṣe Ṣàngó wá dórí adé sòsórí. wo má tu wo rárá. kí mọ́ tu wo. bẹ́ẹ̀ ni wo àfi kó o ṣe ohun tí mo sọ fún ọ nítorí ọ̀rọ̀ rẹ ò gbẹbọ ọ̀rọ̀ rẹ ò sì gbé tutù bẹ́ẹ̀ ni. ọ̀rọ̀ mi ò gbẹbọ kò gbé tutù àfi kí n rìn níyàwó kejì. ó yẹ kó jẹ́rìí mi. àfi kí n lọ rìn fẹ́yàwó. bẹ́ẹ̀ ni ohun tí fa wínú ó bá tán ọ má dára rẹ láàmú. dákun ẹgbọmọ là ń kọ báńkì bọ́lá bàbá o. dìbò dáadáa kẹ́nu agbọmọlà dákun gbà mí o kí ló ṣe. agbọmọlà gbà mí o òun rèé o bí ṣe ń ṣe rèé o. ta ni lọ sẹ́mi ní ọ̀gbẹ́ni wa ni ìgbóná gbòòrú wọn ń jọ pọ̀lọ́ ta ni ọ̀gbẹ́ gbẹ́ni padà. ẹ fi rẹ̀ débi ẹjọ́ jókòó. ọlọ́yàmbáyà ọlọ́rẹ̀ ń bọ́rẹ̀ ń lódì wá mú kínníkínní jọ ti ń lọ rè báwọn nájà wo ní bo kára rẹ̀ wálẹ̀ nígbà tá a bá dẹ́kun ọ̀rọ̀ á dì kalẹ̀ kára rẹ̀ wálẹ̀ kára rẹ̀ wálẹ̀ kọ́ wálẹ̀ kára rẹ̀ wálẹ̀. agbọmọlà dákun gbà mí yeye ọmọ ní gbọmọ ẹrùkẹrẹ ní gbọmọ Ọ̀rúnmìlà dákun bí ti ń ṣeré o òjò wárápá kò jogún òru ni a ti náwó owó ti tán kẹlẹ ẹsùn tọlọ́run mo á wò pé ṣé bí agbọmọlà yìí kan ìlú yìí kan ni mo ìrònú kọdọ rẹ pé kí n mọ ọmọ dákun ṣàánú. ẹ gbé wá ìrìn o alẹ́ bá gbé wá gbogbo ohun tó ń ṣe yìí yóò ti kú òun bẹ́ẹ̀ ogún òru ní ṣe nǹkan kékeré là á sì lò fún tí ó fi kúrò. màmá. ẹ̀yẹ́ mọ̀ rí létí yín tó bá di lóòrọ̀ ọ̀la kẹ́ ẹ jí wá ẹ̀rìn tí ó ṣẹlẹ̀ ẹ̀ mọ̀ rí létí. ìmọ̀lẹ̀ ń lọ mo ní ẹlọrin mú ní ká ẹ mọ rẹ létí yín àwọn òní bí ẹ ti wọn wọlé lọ ẹgbẹ ká lọ ẹ rè wá o ẹ mú wọlé àwàdà tó wà lára wọn. erin wọn mọ erin wọn yà ọ̀pẹ àgbọn ẹ̀lẹ́ mo lẹ́rìn wọn mọ erin wọn yà ọ̀pẹ àgbọn ẹ̀lẹ́ o. lórí bá fún alágẹmọ níjọ́ tí ń sáwó rẹlú àjèjì o wọn lọ́rùn mi là tó o bá lọ ò ní dé tó o bá lọ ò ní bọ̀ o ọ̀rọ̀ mi là ní tó bá ṣe níṣe tòun bí ìbá ṣe àwọn ọ̀tá ó ní màá lọ re màá bọ̀ re ẹ wábi tó sunwọ̀n ẹ fà wá sí ẹ̀yin Ọ̀ṣun rẹ̀ ilẹ̀ Ifẹ̀ ẹ̀ pàgọ́ yí mi ká Àyìnkẹ́ ó yá gbé tutù sáàrin gbé kalẹ̀ bẹ́ẹ̀ kó o kúnlẹ̀ tì Àyìnkẹ́ ó yàwọ̀ náà fẹnu rẹ̀ wúre sọpá rẹ̀ ò gbọ́dọ̀ sí ọmọ ò gbọ́dọ̀ kú o lójijì ò gbọ́dọ̀ dẹrù àrùkámọ́ o orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. ọlọ́gbà yíra gbà yí mi ká iná gbági tútù mú mo jí mo mú ogun bọnu mo fògùn bí lálàgùn lè rí ọ̀rọ̀ oríta bárùn bẹ́ẹ̀ dáre ru òdomudomu kídòdò ìjì mẹ́rẹ̀ ní bàbá ọbọ̀ òrùn ní bàbá gbẹ́dọ̀gbẹ́dọ̀ òjìǹpa ní bàbá òfẹ́gẹ́lẹ́ àlà ewédomi ìràdọ́gọ̀dọ̀ àbàtà níjẹ́rà àìsàn ní sí ọ. àṣẹ. o ní kú lẹ̀dẹ̀kú mo ní báwo ni ò ṣe ní kú lẹ̀dẹ̀kú ọlọ́run ti mẹ́sùrú o fi sún kú lójú omi kẹ̀kẹ́ yẹn mìíràn ìlò fi nà kú lójú bàràbàrà ikú kan ò ní jí ọ pa o ò ní wọlé lójijì béèyàn bá ní kó kú onítọ̀hún kú pátá tí kú àtòwọn àtòlùgbòrò béèyàn bá ní kó ṣàìsàn oní òdùbúlẹ̀ àìsàn bó o bá ti ń dìde gologini lẹ́dìyẹ doko ìmọ̀ bọ̀ nǹkan ò tún ṣí ọmọ o èmi agbọmọlamọ wí bẹ́ẹ̀ ọmọ Rónkẹ́ orò ń sọ orò dún nọmú ní gbóògbàlẹ̀ wọ́n rìn mí ń jàgín ẹ̀rín mi ń jàgín ẹ̀ gbọ́ ó yá ṣíralẹ̀ lọ́wọ́ kan ṣíralẹ̀ dojú kọ báyìí bàbẹ́ ẹ tẹ̀lé ọ̀kánkán ọ̀nà ńlá lákẹ́ sọ àyíká odó ò gbọdọ̀ podó
àlọ́ká ọlọ kò gbọ́dọ̀ pọlọ tẹ́tùtù yóò fín kó dòdì ọ̀run káwọn tí wọ́n ń gbé tutù láyé kí wọ́n sọ̀kalẹ̀ wá kí wọ́n wá gbà orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ agídí kó lọ balátìtù ọ̀sàrìmọ̀fìyà tó kó bọ̀ ńláwó èèyàn mẹ́fà. Elédùà ti ṣe bá a ti ń fẹ́ kórí ó sì ti rí bẹ́ẹ̀ Àyìnkẹ́ rèé o ara rẹ̀ ti yá nǹkan kan ò sì ṣe ẹ rí i pé bẹ́ẹ̀ bá wò ó dúró tán Àyìnkẹ́. Ó bàbá. Ó jẹun àbọ̀ ò jẹun ó mu àbọ̀ ò mu bára èèyàn ò bá sí ìyá kò lè jẹ nǹkan kan sì mọ bẹ́ẹ̀ ti gbé léyà yín ara rẹ̀ ti yá. Agbọmọlá. èlé mọ̀ mú lọ báyìí. Agbọmọlá. Ojú là á ti mọ bẹ̀ tó bá lékun. Bẹ́ẹ̀ni. Ẹnu là á ti mọ bẹ̀ tó bá níyọ̀. Bẹ́ẹ̀ni. Ìfàyàfà báyìí láàfin mọ bí ejò bá gbà. Àwọn ojú ni kì í sàrùn mú. Mo mọ bó ṣe wà kí n tó mu wá. Fòníkúfọ̀ láti dé ni. Ká wá dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ ọba tó dá tanátaná tó faná fún tanátaná. Kábíyèsí ayé. Ká dúpẹ́ lé Olódùmarè tó kọ́lé fún gbìn tó fami sínú rẹ̀ láì ní kòtò. Ọpẹ́ mi tó sí ọ. Ó ṣe mo dúpẹ́. Ìdúpẹ́ ara ẹni. Ó ṣe mo dúpẹ́ o. Ìdúpẹ́ ara ẹni. Ayin mo wá ní àbá kan tí mo fẹ́ mú wá. Torí wọ́n ní àbá láàdánù àìdálábàánù. Àbá dà. Orí ọmọ mi mo fẹ́ kó máa gbé yìí. Ṣé yóò kọ́ sí ẹ̀fà? Kọ̀ọ̀kan fà. Bọ́ba fẹ́ dáná oúnjẹ kó bọ́ dáná. Bí ìyàwó tí ń bẹ ńlé bá ń ṣe nǹkan lọ kó ní lọ́wọ́ kó fọ́ kún lọ́wọ́ kún ọjọ́ sí. Bọ́ba jẹun tán tẹ́ ẹ tọ́ mi ké ẹjọ́ bọ́ sórí ibùsùn ẹjọ́ sùn ẹjọ́ daṣọ kan náà bọ́ra. Lémi àtòun bàbá jọ daṣọ bọ́ra ẹ̀ máa ń tó lè ṣẹlẹ̀ ni. Ntí ọ̀sẹ̀ náà ni pé ẹ̀ẹ́dì tọkọ jù. Ìwọ ló mojú ògùn tó padì nírè ìgbà tó mọ̀ ẹ́ ti ń ṣe dákúdájí tó ń ṣe pọ̀ ní ọ̀la dìde. Àwọn alálẹ̀ wa gbowó rẹ̀ sí ìwòsàn tán. Bàbá ìjà ń rò lẹ́ẹ̀mejì. Lẹ́yìn oṣù mẹ́sàn-án káwá tọ̀. Màmá ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ti fẹ́ nu. Mo ti fẹ́. Àṣẹ wàrà wọn mọ̀ sí i wò ṣe kó ní pápá mọ́ra báwọn ẹ̀ bá kọ́kọ́ lọ rèé bá fọ́nà. Ó lè mọ wò pàgbàlagbà lèèyàn kò ní mọ̀ pàgbàlagbà mọ̀kàn dàgbà láti bí síbi ni kò ní mọ̀ pé láti bí sísàlẹ̀ mọ̀ dàgbà. Sórí bó ṣe wá wò tó dúró yìí ó do ní èmi lórísun rẹ̀ ó do rẹ̀ ò sì ní gbàgbé orísun mi láéláé àbá gbàgbé orísun bàbá rẹ̀. Rárá bàbá. Bóyá àlàyé mi ò ní ẹ̀rù wọ̀nyí. Bàbá. Kánú gbégbé tí wọ́n ń gbé sínú bá. Bálá náà rè mú ọmọ. Ó ti máa ṣe balabala kiri nù. Nínú etí ẹ̀ tí ń kùn sí. Wọ́n ní ètò òní balẹ̀ kó tó padà sẹ́nu. Ọ̀gbádùn. Omirefa àsopèrè lọ́gbọ́n ńṣe lọ́gbọ́n yàbí ọ̀nà wọn lọ lọ́gbọ́n tó bá gbọ́n tí ò bá fi tòmùgọ̀ ṣe kó mọ̀ sí wípé kòtò tó mùgọ̀ gbẹ́lẹ̀ lọ́lọ́gbọ́n òṣùwù sí. wọ́n fi bá wà wò dáadáa náà lẹ́yìn pé àmọ̀ pé ń wojú Elédùmarè fọ́mọ àmọ̀ pé ò sẹ́mi àmọ́ pé ò sí ohun tó bí mi nú débi pé n ó wà á ronú pé kí n lọ rè fẹ́yàwó mi ni nígbà tá a fẹ́ wọdù afọ́kété àtúnbojú wẹ̀yìn àgbọn tó ta ni ṣé ká má wàá wọnú odò náà mọ́ ni kó má bàa gbé ní lọ. Èmi Agbọmọlá. Láti rí láṣẹ ẹnìkan níyànà rẹ̀ lódì lẹ́rù bá kọlẹ̀ tó kọ òkè ó ní ibì kan àgbéká èjìká ni èjìká ni. Iyọlá
àgbèrè ọ̀gá ọmọ ayòrò ọmọ ṣẹwọ́ tán kó o mójú lè pèsè dèmí ń wọ́n yà lábọ̀ ó ní bí n ò bá yà lábọ̀ kẹ́ ẹ mẹ́sì náà jẹ sórí bí n bá rí yín inú mi adùn ara mi á gbá yágíyágí. Àyìnkẹ́ ọmọ igun orí àkó tẹ̀ǹtẹ̀rẹ́ balẹ̀ ó jẹ́ fún akọni yan bí lólú ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀ tapótapó làwọn ń dẹ́rù ogun bá ní ogun ló burú ńlẹ̀ sọ òdélé pé ogun ló burú ńlẹ̀ sọ òpera wọn ló kọ ìyan bí lólú ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀ ooo bí mo bá ti rí yín báyìí inú mi á dùn ara mi á yá gágá. Baálé mi o. Ẹ ṣeun. Baálé mi ọ̀rọ̀ kan mọ̀ ń bẹ̀ tí mo fẹ́ bá yín sọ. Sáwo. Baálé mi ṣé ẹ rí láti bí ọjọ́ mẹ́ta kan bára òun ti ń ṣe mí ò tiẹ̀ wá yé mi bí kí n sáà mọ sùn bóyá tí n bá jẹun tán báyìí kọ́mọ gbé mi láti bóyá ó ti yé yín bá. Ó yé mi jù bẹ́ẹ̀ lọ àárẹ̀ òórọ̀ nù àbí ó lè jẹ́ pé o ti fẹ́ra kù. Ọ̀dà bẹ́ẹ̀ ọ̀dà bẹ́ẹ̀ Baálé mi tọ́jọ́ nù. Ajagunmalè ó ṣe ń wo Elédùmarè mo dúpẹ́ o ìwọ náà finú sojú ọpẹ́ ńlá ni tó rọ́rọ̀ tó sọ yìí ó rí Àyìnkẹ́ láti bí òṣùpá mẹ́ta ńlò náà ló ti fẹ́ra kù àjẹ́ pé orí ọmọ ló pọmọ wáyé nù ká mọ jó ká mọ yọ̀. Baálé mi mú làágùn jìnnà gbogbo kò sí gbogbo tí ń ṣẹlẹ̀ tí wọn mọ̀. Ọmọ kí ni n tó sọ fún mi. ọmọ gbọ́. Bẹ́ẹ̀ ni Baálé mi kí ni wàá ṣe lọ́dọ̀ yín tí ò ní sọ fún ìyáálé mi. Ayọ̀ mi kún. Baálé mi ẹ wò ẹ jẹ́ ń rí yẹ̀ o kí n rè sọ tẹ́ ẹ jẹ fún. gbogbo tó bá wù yẹn rè dáná rẹ̀ àbí ẹ jẹ tán ejò. dákun ojú ó ti dé jẹ. ẹ jẹ tán ejò. gbogbo ń tọ́ bá ti gbogbo ń tọ́ bá ti ní ẹ̀rẹ́ ṣe. dákun jẹ́ àná. ẹ ká lọ o. èmi náà ò dáa mo sún kìíní bò. ó dòun bẹ́ẹ̀ bá rí mi kó wò mí dáadáa mo ń ṣe èèyàn rẹ̀. àwọn méje ìdábàdì mo kí wọn mọ́lẹ̀ mo ń ṣe gàgínní yóò. Ifá Kẹ́mi Ifá Fúnbí yóò dà fún yín o. Ẹ ṣe lálẹ́ lákòókò tí mo wà yìí inú mi dùn ara mi ó gbẹ́ yẹ́gíyẹ́gí. Kẹ́ ẹ mọ́ bá mi jó kẹ́ ẹ mọ́ bá mi yọ̀ ni ẹ mọ̀ pákòkò yí àsìkò ayọ̀ ni. Inú ilé náà lájọ wà. Èèyàn sì finú soyún ó lọ́pọ̀ ìrọbí ó yẹ kẹ́ ẹ mọ́ bá mi yọ̀. bí ọba kẹrẹ sínú mi kò lè fẹsẹ̀. Èmi mọ̀ bẹ́ẹ̀ àmọ́ ní tí a kọ́kọ́ ṣe rèé ẹ jẹ́ ká kọ́kọ́ gbóhùn ìyá ká gbọ́ tọmọ ó yẹ kẹ́yìn náà mọ ọjọ́ dàgé ní yòdò ni àwọn tó kù yín dà. Bàbá wọn ti gbé ìyá wa lọ ilé ìyá àgbẹ̀bí. Àwọn náà gbogbo wọn tẹ̀lé lọ ní tí a ṣe rèé ẹ̀yin pàápàá náà ẹ̀ padà lọ bẹ̀ wò bẹ́ẹ̀ bá wá dé ọ̀dọ̀ ìyá àgbẹ̀bí ẹlẹ́mì náà mo dé tán nígbà tẹ́ ẹ bá wá débẹ̀ ẹ má kàn dúró lásán o ẹ má jẹ gbogbo ní tẹ́ ẹ bá wí lẹ́nu ẹ má sọ gbogbo ní tẹ́ ẹ bá mọ̀ ẹ má sọ torí pé a gbọ́dọ̀ gbóhùn ìyá ká gbọ́ tọmọ. ṣe o ọkọọkọ ọ̀nà lálákẹ́sọ ẹgbẹ́ báyìí ẹ má lọ o ẹ ká lọ o ẹ rè wá o. Elédùà ọmọ sí wù Ajagunmalè akáwùjọ ọ̀run wípé èèyàn lè finú soyún lọ́ọ̀dẹ̀ mi kó sì wá lọ sípò ìrọbí. Mo dúpẹ́ pẹ́ òkun ẹ ṣeun o ẹ̀yin aláṣẹ yíká ẹ̀yin aláṣẹ kù mo mọ̀ pé mo gbóhùn ìyá mo gbọ́ tọmọ àfọwọ́sì gbogbo tó wọ̀ èmi mo wí bẹ́ẹ̀ oníbẹ̀yìn iwájú bá gẹ̀ràn tèrìjì àgbà. ìyá òsùn rẹ lẹ́jọ́ ilẹ̀ o ìyá bèbí bó ni ìyá bèbí o. Ẹkún sẹ́nà. Bóò ni ṣé ó ti fún lé ni? Bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. Ẹ bá mi dá múzò. Ẹ tún dá múzò. Ọwọ́ àwọn tó ṣẹlẹ̀ sórí ọmọ yìí, ó rí bí ebi. Ó wá rẹwà bí ọ̀kìnrin. Ọ̀rẹ́ bí ẹkùnrin ọ̀yọ́. Ò ní yọ̀ sí. Àti bẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Ṣé wá rí ọmọ yìí? Owó ẹ̀dàbí gbà pọ̀ ṣe. Báyìí. Mo kọ̀ ọ́lẹ̀. Èmi ní ọ̀dọ́. Mo ká kí mo
máa gidi ni ẹkùn ní ọjọ́ ẹ̀yà ọmọ ń kọ́. Gbogbo wọn lọ́gbà. Ẹ mú mọ́ra mọ̀ ń bọ̀ ẹ mú mọ́ra. Kọ́rọ̀ owó n ó fún yín ní owó ọba sí. Ṣebí wọ ni agbọmọlà ta ni òwà mọ̀ nílùú wọn mọ kékeré sí tó lọ́wọ́. Ẹ mú mọ́ra mú kìnnì mọ́ra ẹja ṣe jẹ́jẹ́ à ṣe fàájì tí ó pọ̀ ló bá kẹ́mu ẹ mọ ohun tó dàgbé nínú òdò lọ. Ó wàá mú tó ṣẹlẹ̀ kó dùn òkè wá sí sí ọwọ́ ẹ̀. Yóò ṣe é àgbọ́dọ̀ gbọ́ ti ìyá ká gbọ́ tọ̀ mọ́ sẹ́ni pé tọ̀dọ̀ mi náà wọ́n ń bọ̀ yìí tó ra gbọ́dọ̀ gbọ́ ti bàbá mi. Wọ́n ká kí mọ̀ gan. Mo mọ́ra ní o. Kí ni bẹ́ẹ̀ bá mi kékeré mú kí ni mọ́ra gé kí nǹkan tó ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀. Ìyá wo ni? Tọ́ ìyá àtọ̀dọ̀ yín. Ìyàwó rẹ̀ ni. Àyíká. Níbo ni wọ́n fojú sí kí ni wọ́n sọ fún yàrá? Kí ni wọ́n ṣe? Ajá kí lọ rẹ̀ wò. Ìjọba náà fi yọ. Èmi àti yóò jà. Ṣé mo ní ráyè? Ẹ ti mí lẹ̀. Mo ní ọtí mi lẹ̀. Ṣé mo máa jí mo ṣe sọ́mọdé ní mi? Wọ́n ní mo fẹ́ rí. Ẹ má sọ bẹ́ẹ̀ fún mi. Pé àyíká kú bí ìṣubú. Bọ́ọ̀lù àyíká ó ṣe kú. Lóòótọ́ yín ti ka ilé ẹ̀ ní ti àtàǹpàkò ti fàyà owó ti dì lágbà ètí òsì lórí wọn orí ti dàgbọ́ lára èmi wò tẹ́lẹ̀ ní wípé olóògùn nìkan ló lè sọ fún àbíkú ni mo fi ń kọ́ fáǹkì ọmọ mi èmi ò mọ̀ wípé bí ó ti fèrè èmi ò mọ̀ pé yóò dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ yóò dàgùtàn jẹmọ̀jẹmọ̀ yóò dà láàmú tí ẹlẹ́gbẹ́ òun ni àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ àwọn òtẹlẹ̀ àti àtẹlẹ̀ ìdó wípé iná rẹ̀ wóréró fi dojú aládèrè ò sí nílé ọmọ rẹ̀ ti jogún ẹbú àdúrà tá a máa gbà ní pé ọmọ tó bí tó fi ilẹ̀ fún káwọn aráàlẹ̀ ọba ọ̀wọ́ wa má rò mọ́ torí pé bọ́ọ̀bá rò lù nǹkan tó ti bàjẹ́ ó lè bá ń tọ́ dáa gbé má rò mọ́ kó lè rọ́mọ ìtọ́jú bẹ́ẹ̀ ni. Àná mi ẹ rí i pé omijé ti omijé bojú jẹ́ ẹkún eléjì ò dá bọ̀rọ̀bọ̀rọ̀ èmi àtàyè ká òjò sọ bẹ́ẹ̀ àjọ sọ bẹ́ẹ̀. Agbọ́mọlá awo kì í sunkún kàkà kí awo sunkún awo asùn yẹrẹ bẹ́ẹ̀ ni ìyẹrẹ ni tó sún wọn sunkún olódùmarè yóò tọ́jú ọmọ tó fi yẹ. ṣé báyìí náà mọ̀ wípé ògé mọ́wọ́ ògé mẹsẹ̀ èmi rò pé ó yẹ kí ògé ó mọ gbogbo ara. Agbọ́mọlá iṣẹ́ bọ́ ń so oògùn bá a ti wáyé páàrí láàárín. àmọ́ rí bẹ́ẹ̀ ó dà mo mọ̀ pé yín náà ẹ kú àtẹ̀mọ́ra mo mọ̀ pé yín náà ń pàtọ́dọ̀ yín mọ́ra ni àmọ́ n ó sọ kinní kan fún yín gbogbo ojúṣe mi tí mò ń ṣe fún yín kó tó di pé Àyìnkẹ́ kó tó rè wàlẹ̀ àṣà n ò ní dádúró n ò sì ní fi kankan dùn yín bẹ́ẹ̀ n ó mọ̀ ṣe síwájú n kódà n ó tún ṣe jù bẹ́ẹ̀ lọ àdúrà tí mo nílò lọ́dọ̀ yín ni pé ọmọ tó fi ilẹ̀ kélédùn àwọn bá wa wòye báwo ni ẹ ṣe. Faleke lẹ́wọ̀ aya mi ní rọbí nísìnyí iye ọlá ó ti bẹ̀rẹ̀ sí ní rọbí o ó ti rọbí báyìí o mo sì mọ nǹkan tí mo tún mú o àìsàn ṣàlódò kí làbẹ́làbẹ́ ọmọ mọ̀ mo fi ń sáré bọ̀. Agbọ́mọlá yóò dà fún ọ sọ wá rí ohun tí mo ní o ṣe ń jọ kìíní àná òun ni kò lọ rèé ṣe báyìí lọ rèé rúbọ èṣù náà ní kíákíá ṣéṣù náà ni wọ́n tún bọ̀. bẹ́ẹ̀ ni ọba ilé rúbọ èṣù ìyàwó rẹ bá bímọ yóò bí láyọ̀ àgbóhùn ọmọ àgbóhùn yìí a gbọ́ táwọn méjèèjì bẹ́ẹ̀ni wọ́n sì gbọ́ tọ̀dọ̀ mi náà. bẹ́ẹ̀ni ó dà ó ṣe. wo ẹbọ èṣù ní ọlọ́rẹ̀ rú o. èṣù náà ni. má gbàgbé o má sọ pé àwọn èrò kan tún wà nílé rẹ o. èrò ó yá
bí n bá bẹ̀rù mo sọ pé kí wọ́n lọ rè ìjókòó náà kí wọ́n kọ́ lọ rè ìjókòó náà yóò dà fún ọ o ṣeun pẹ̀lẹ́ o ṣeun ìwọ náà máa bá mi gbàdúrà mo ti gbọ́ máa gbàdúrà. yọ sọ láyọ̀ má gbàgbé o abiyamọ gidi ni má gbàgbé o. èṣù láàdú ògiri òkò òbẹ́ lẹ́kúnṣẹ́kún ẹlẹ́kúnṣẹ́kún láróyè ń ṣẹ̀jẹ̀ ó lọ láàlà àtàrí ẹ̀rí fíéfíéfíéfíé ọpẹ́lọpẹ́ gíga àtẹ́bọ̀rágá orí ìpèsè yìí ni mo gbé wá yìí lórí iyì ọlá kó lè bìtìbìtì re kí n lè gbóhùn yá kí n gbọ́ tọmọ kí wọ́n sì gbọ́ tèmi náà pẹ̀lú ọmọ wípé eṣinṣin wọlé onírú onírú ń jó eṣinṣin wọlé oníyọ̀ oníyọ̀ ń yọ̀ àdágìdìgbà ó wọlé olórìṣà olórìṣà ń jó olórìṣà ń yọ̀ kíjó bíjó fún mi káyọ̀ ń báyọ̀ nígbà tá a bá wá gbóhùn ìyá tá a gbọ́ tọmọ n ó wàá mú odindi àkùkọ ẹdìyẹ n ó wàá fi fún ọ mo fẹ́ kétùtù yóò gbà kó dòdì ọ̀run búrebúrebúrebúrebúre ẹ̀sùn mo dúpẹ́ o ẹjọ́ dòdì ọ̀run o kò gbọ́dọ̀ wù mí èkúkú sùn kì í wù sùn orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀ kan táwọn bá sọ́lẹ̀ àdègùn bó pẹ́ títí kàṣà iṣẹ́ bẹ́ẹ̀ iwájú bá gẹ́ràn tèrìkì àgbà orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ kó ya èmi náà o kó mọ́ yẹ ẹ̀ lẹ̀ àníkún owó ni mo fẹ́ àníkún orúkọ ẹ ṣeun. ìyá àgbẹ̀bí mọ́mọ́ tí wà ní agbọmọlà sólè tó bá ní. agbọmọlà kúrú ni o. ọkùnrin lẹ ké sí. mo ń bá o. ìdá. ṣe sùúrù o. ẹ ṣeun. agbọmọlà. kí ló ṣẹlẹ̀ tójú yín tú kọ́rẹ́ lọ́wọ́. ẹ̀sọ́ tó bá dé fún mi jàre bó ṣe pé gbogbo bàtẹ́jọ́ bá wá bí lẹ́mọ̀ kọ́ kéèyàn sókè àdékìní tó ṣẹlẹ̀. ó ṣe ní sùúrù náà elédùà ṣiṣẹ́ bó ṣe ń ṣe. èmi náà mọ̀ bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ ń jò ní inú nígbà tàyìnkẹ́ tẹ́lẹ̀ elédùà bẹ̀rẹ̀ bí ṣe ń ṣe bí kí ni tó tún ṣẹlẹ̀ lákòókò yìí ni mo fẹ́ gbọ́. agbọmọlà gẹ́gẹ́ bó ṣe mọ̀ yìí pé iṣẹ́ ìyá mi òun ni mò ń ṣe mo dúpẹ́ lọ́wọ́ elédùà yìí pé kò fi mí lé gbà kankan ṣùgbọ́n. inú ẹ sọ̀rọ̀ ẹ tó ń dùn náà àbí. agbọmọlà adùsọ́tù adùsọ́sì. ẹgbẹ́ tó ní sáwọn ìdùkúdù òsì tẹ́ ẹ mọ́ dùn tó ṣe pé gbàtẹ́ ẹ bá padà sọ̀rọ̀ ẹ wàá sọ fún mi pé agbè ń fọ́ o àmọ́ mi ò dànù o àbọ̀ mi dànù agbè lọ fọ́ o kí lẹ̀ ń dùn gan-an ṣé ẹ balẹ̀ ń dùn àbẹ́ ń dùn ọbẹ̀. agbọmọlà ó ṣe sùúrù. n ò ṣe sùúrù kankan mọ́ o tẹ́ bá sọ ìròyìn kan tó lè bà mí nú jẹ́ lónìí kò sí ohun tí mo lè ṣe gbogbo aráàlú ó sì mọ̀ yìí pé mo bínú torí màá ṣáájú. ẹ sọ́ra yín o gbogbo bẹ́ẹ̀ tí ń dùn tẹ́ dùn jò ní táyì kẹ́ fi lọ́nu o kí lè dùn. abọ́ ọmọdà mọ́ bàlùjẹ́ ilé tó mọ̀ wípé iṣẹ́ ìyá mi ni mò ń ṣe. agbọmọlà bí mo bá yọ inú ara mi mo mọ̀. n ò lè sọ. bébí sì ń ka mi inú ara mi mo mọ̀ ó ṣe jẹ́ kí n sọ̀rọ̀ náà èmi tí mo pọ̀ kọjá mú kọ́ kó jẹ́ kó ọmọ tí mo bá sọ síta agbọmọlà. elédùà ó sókè ó sì ń ta afẹ́ fún wa. ó bímọ. akọlù gidan bí. ṣe rí bi tẹ gbé ṣàrò ara yín mọ́ tó yẹ kémi ọmọ yọ ó yẹ kémi òjò kì í mọ yọ àmọ́ ẹ ti kọ́kọ́ payọ̀ mọ́ lára torí gbà tẹ kọ́ wọlé ìtàn lẹ kọ́kọ́ bá wá ìtàn ò sì dá ń bò mí. ṣe jàgínní nǹkan kan yọjú wò ní kẹ́yìn ẹ kọ́kọ́ múnú mi dùn ìyá ọmọ ń kọ́ ìyọ̀lá tí nǹkan kan ò sá ṣe. mo ní mọ́ tó tí mọ́ yọ ní ìyọlá ṣé nǹkan kan ò sí yọ ọmọ rẹ ń kọ́. ẹ bá mi jẹ́ múzò nǹkan kan ò ní sí yọ. àgbèrè ọ̀gá ọmọ ayòrò ọmọ sí wọ́n tó kó o mójú lè pèsè dèmí ń mú yà lábọ̀ bí wọn ò bá yà lábọ̀ kẹ́ ẹ mẹ́sìn náà jẹ ìyá àgbẹ̀bí
àṣà lè mọ lọ. kò sí nǹkan kan tó ṣe kókókó báyìí la lọ ta lè. àtọmọ náà. bẹ́ẹ̀ ni. ẹ gbàdúrà mi tó. Níyọlá Níyọlá kí ló ṣe. ṣé kí nǹkan máa ń ṣe ọkẹ́ tó kúrò láàrin nǹkan sọ o. àwọn àìsàn kan máa ń ṣe ìyá ọmọ lẹ́yìn ìbí kò ní í ṣe wọ́n kò sì ní sọmọ rẹ. ẹ ṣeun ẹ̀rọ pẹ̀sẹ̀ntì ní ẹ ṣe mo dúpẹ́ ṣe ọ̀ jẹun. mo ti ní kí wọ́n bẹ́ẹ̀ so òdì n kò kàn mọ irú ìtọ̀tà tó bá ń bí lónìí yóò jẹ́ kí wọ́n lò tẹ̀lé. ìgbọ́ búburú ilé àbọ̀ rẹ̀. mo ti gbọ́ ti dé ló ń kọ́ mo láti pé èyí ti lọ. ṣé ọmọ ń kọ́ ṣé alẹ́ máa lọ ilé báyà bí. kí ni tó ń dúró ṣe. ara rẹ ti já. kọ́kọ́ la lọ tá lè. ní ẹ̀kọ́ mọ́kọ́. ẹ̀yin ò mọ̀ pé ẹni tí ò bá sórí ibú dọjú alẹ́ fún ara rẹ̀ báyìí ni ó fọwọ́ ara rẹ̀ pé nígbà tí aránṣẹ́ sí awẹ́lẹ́wà ẹlẹ́mu tí a ní kó gbẹ́ mu wá síbí kí àwa lè mọ ṣe fàájì wa lọ́nbí o tí ò gbẹ́ mu wá tó kọ̀ tí ò gbẹ́ mu wá gbogbo náà yẹn fi ṣe fàájì ọ̀hún náà kan láti rún jẹ tán yìí. a ti rún jẹ tán. kí ló sọ. Ìṣọ̀lá. bó lẹ́nu rẹ̀ jọ agungbẹ̀yàn lọ́nà o. Ìṣọ̀lá. orí mi ò pé tí mo bá rù rẹ nì mò ń dá ọlọ́run jàre. Ìwọ ló fà á o. Sórí ìyá lẹ́mu rẹ̀ mo sì ti ń sọ pé. mo fẹ́ kó o fún. dákun má bínú ṣé kó o fún olókè àbí kó o fún onítàlẹ̀. wọ́n dá mi kẹsẹ́ jù. Gbogbo rẹ̀ mo fẹ́ kó o fún. mo fẹ́ kó o fún. olòṣì oníṣìnà gbogbo ìgbà bá ti lọ mọ ẹmu tó bá ti rànjú mọ́ fúrọ̀ mo ti mọ̀ pé sìgá wà lára rẹ̀. èmi jẹ̀ sí wò pé gbogbo bóyá yín wọ omi dọ̀kan yóò àwọn bá ṣòwò ẹmu àti ẹja yìí tẹ́ pé bàbá ti ṣe fàájùn ọrùn wa ni gbogbo ó máa wà. ọwọ́ rẹ̀ ń kàn mí ọwọ́ rẹ̀ ń kàn mí. ọ̀rọ̀ gan tún já tọ́ kò tún mọ́ pọlọ dání kó tó sọ̀rọ̀ ọ̀ lè sọ́sọ́ owó òsì kó gbóná pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí só mọ́ pọlọ dání bí wàá bá dá ìyàwó rẹ lóko òwò orú nǹkan báwọn á jẹ gbárùn torá níwulẹ̀ sanwó mọ́. Ṣọlá ó ṣe jẹ gbárùn bá a bá ti ń jẹ a máa sanwó fún. kò lè pé ọ àti pé wọ́n gan ọ nírònú o ọtọ́ yìí ò tí ì níyàwó lé ó mọ̀ pé ìbànújẹ́ ló mọ̀ jẹ́ fáwọn òbí rẹ̀ ìwọ́n tó pè méjì tẹ́lẹ̀ ọ̀kan láwọn tí ò tètè bímọ lẹ́ni kejì wọ́n fẹ́ bàtà àwọn òbí ẹ̀jẹ̀ ni wo ẹjẹ́ sọ nǹkan gidi ẹ wo bí olórí burúkú awẹ́lẹ́wẹ́ ẹlẹ́mu á padà bójú ẹ̀jẹ̀ nù bí kódà kò ní tajà fáwọn èèyàn gidi mọ́. sùsùn ọjà ìwèrè ni òun fara kàn mí jù. ẹ dákun ẹ má bínú o bá mi onírun pọ̀ jẹ́ ókẹ́ kí ló dé irú àgbákòwò ló kàn yín ẹ sápò omi tó ti wò yín táwọn kìlá tààrà ọ̀tá ti débi tẹ́ ẹ̀ gbàdúrà ọ̀gùn mi kẹsẹ̀ bí ẹni tó bá àṣẹ̀kọ̀ náà bà sẹ́ni pé mò ń rẹ kẹ́yìn ẹdún náà tí ì bá ṣe àgọ́ wèrè awẹ́lẹ́wà tó kó ẹyẹ ilé tiwa pẹ̀mọ́ dìyẹ ti yín tá a wá jókòó wèrè tí ì bá ṣe pé wèrè tiẹ̀ tí ó tètè gbẹ́mudé fẹ́rù yín ló yẹ ká ẹ bá rú wa jókòó àti pé tó bá jẹ́ pé yín gan ní làákàyè tó yẹ pé atẹ́gùn kò ti fẹ́ ọpọlọ dànù lórí yín ó yẹ kẹ́ ẹ rò pé ńgbà táwọn ọmọ yìí ti dé o kẹ́ ẹ sì dìde kẹ́ ẹ wábì kan lọ kú sí ayé wọn wèrè gan. ayé wọn fẹ́ ta ni. ó ti sọ ṣèṣe kó jà wèrè wọn ní ayé wọn fẹ́ ta ẹni táyé wọn ti ta ti pẹ́ àwọn ọmọ wọn gán mọ̀. Ìṣọ̀lá ayé yẹn ó ta. ayé wọn ni wọn máa lo ẹfun mọ sọ pé ayé rẹ ò ta. yóò sì ta náà ayé yẹn ó ta. yóò ta náà. Ìṣọ̀lá orí rẹ̀ burú ni à ń sí ẹrẹ ni. èmi. sáà mọ bó ṣe jẹ́ ìlú yìí ni. bó mo ṣe jẹ́ jáde. nígbà tó fún ọ orí rẹ̀ ó burú ni ìwà máa tó kó wá balẹ̀ jẹ́ yìí. ẹ mú gbèjà mi o ẹ fi lẹ́jọ́ sọ̀rọ̀. sẹ́ẹ̀rì bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín o èmi ló máa tó kó wá balẹ̀ jẹ́. bẹ́ẹ̀ni ẹ dákun lọ́nà wo jàre o. a dà fún ọ ìtọ́ bí bàbá rẹ ṣe wọ̀lú yìí ń pa fún ọ. èmi lọ gbọ́ bí àwọn olórí ibú tẹjọ́ ń kóra yín kiri bí wọn bá mọ̀tọ́ ẹ èmi ládélé ọmọ níyẹ òmẹbi mo mọ̀tọ́ wọn Ṣọlá yìí. bàbá rẹ ṣèbẹ́ àwọn obìnrin bàbá rẹ bọ́ ṣe bímọ fún bàbá rẹ báyìí làwọn ọmọ ń kú. ìwọ Ṣọlá yìí àlè níyà rẹ ló lọ yàn nílùú òdì kejì ló fi diwọ Ṣọlá yìí torí ẹ ló fi ń ṣe rádaràdà kiri ìlú ayé yẹn ó bàjẹ́ lé ní. èmi ìmọ̀ fẹ́ kéèyàn gbèjà mi o ọlọ́run ò tí ì rọ̀ mí lóyè ẹ ń jẹ́ gbèjà ara mi o wọ́wọ́ gbẹ́ẹ́. sọ́ọ̀ jù mí lọ ni. ọmọkùnrin torí ẹ̀ tóbi jara lọ yìí torí pé gbà tí abẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan èmi ń pọ́n ọ lé mò ń lo ẹ mo kàn ń pọ́n ọ lé nítorí ọ̀lẹ̀ jù mí lọ olórí burúkú àbí torí pé o ti lọ́ra rẹ̀ ń lò kílò o ti fọjọ́ àárọ̀ rẹ̀ ṣe ráyò àwọn ọrùn fúfú wèrè wá kàbẹ̀rẹ̀ fún mi jáde lójijì sórí bó ṣe sọ̀rọ̀ èmi lọ pàtó tó bá àánú jẹ fún
njọ́ tí mo ti wà nílùú èèyàn pàtàn fún mi rí ó sì tẹ̀. èmi sọ lè mú mi. ẹ̀yin ọ̀rẹ́ mi o sọ lè mú mi. ọmọkùnrin yóò ti ta wèrè. ayẹyẹ ti ta. ẹ kó kọ mi náà ẹ kà kó kọ mi. Ìṣọ̀lá bẹ́ẹ̀ ṣe kí nìyẹn. ẹ kó orúkọ mi. Ìṣọ̀lá ẹ bọ́ra. ẹ tún mi gbẹ tún mi gbẹ. Ìṣọ̀lá o. Ìṣọ̀lá o. Jẹjẹ dání ẹ tọ́ mi lálẹ́ kẹta ẹ tọ́ mi lálẹ́ kẹta. Ọmọ ní kúre, bàbá tún ní ayé rẹ̀ wá, ọmọ ojú àwọn tó máa sọ̀tọ̀, ayé tẹ tí ẹ fẹ́ jẹ, tàbí tí ẹ fẹ́ jẹ. Ó ní sórí rẹ̀, onídàá fún àtàwọn tó ṣẹ̀dá rẹ̀, ẹ jẹ́ lọ, lórí burúkú jẹjẹ àmì tó ṣẹ̀dá rẹ̀. Ó ní jẹ́ èrè, àbọ̀ ń sí èrè ní. Wẹ́rẹ́ balẹ̀ lẹ́yìn, èmi ló ń tọ̀ lórí burúkú. Onídàá fún àtàwọn lórí burúkú. Ìṣọ̀lá. Jẹ̀mbá o. Ìrora. Mo ti bá pàtà. Ẹ̀yin ẹ̀yin ti máa pa. Ìṣọ̀lá. O kò bí tó lójijì. A tún dà ẹ̀jẹ̀. Olórí burúkú ni èmi ni lẹ́yìn jẹ láwùú. Orí yín ti burú. Báà ni bàbá. Látàárọ̀ ṣé wọ́n bá wọn jẹ́ rí kórè. Lóògùn ọ̀fẹ́ o. Bàbá gbogbo àwọn tẹ́ ẹ rí ńlẹ̀ẹ́lẹ̀ bí èèrà kéékèèké yìí wọn kì í ṣe èèyàn àjẹnú ni wọ́n tẹ́ ẹ bá rí ohun tí wọ́n fojú mi rí gbogbo òlu wọn kí n tó mú wọn. Lóògùn ọ̀fẹ́ ọpẹ́lọpẹ́ pé mo fẹ̀sẹ̀ ẹ̀yìn délé òun ló jẹ́ kọ́wọ́ mi lè tẹ̀ wọ́n òun ló jẹ́ kápá mi bá a ká wọn. Lóògùn ọ̀fẹ́. àti wípé wọn a máa rò pé mi tí mo tún wà láàrin wọn bóyá wọn ò máa ń ríran rẹ wọn dáadáa ṣùgbọ́n mi sì ní ojú mi tó lé ojú mi tó ko èmi kan pàdé ẹni tó jọwọ́ jáde dáadáa pé àwọn rè ọ̀nà bí ni àgbà. Ẹ ogúnnugún. Ẹ gbọ́. Bójò bá rọ̀ ìrì ò gbọ́dọ̀ ṣẹ̀. Báà ni bàbá. Kí ni ṣe yín? Ògúnyè. Ọyá gbé aṣọ. Ayọ̀ Dèjìdé. Mi ni ẹ ṣe. Ó yẹ kó wọn. Ó yẹ kó wọn. Èsì bàbá. Balógun rí wọ́n yàlé. Àyàrúmọ́ ọkùnrin gàlégàlé. Kábíyèsí bàbá. Ọmọ abilé yọ gbágẹ̀, wọ́n jẹ́ abilé yọ gbágẹ̀ lẹ́yìn àti gbogbo lóúnjẹ òkọ́lẹ́yìn tí kọ́ta lọ́rùn pẹ̀lú. Ẹ ṣeun. Okú àlọ́bọ̀. Bàbá. Mo lọ rí mo bọ̀ rí. O bọ́mọ jẹ́. Wọn ò sì bọ́mọ jẹ́. Kódà wọn sọ pé wọn ò ṣe nǹkan. Àwọn kéré gbọ́ wọ́n ní ẹni ó rẹ fún ẹni ó tẹ kù. Bẹ́ẹ̀ ni. Ẹ ká wá wẹni bàbá ta ni ó fi okùn sẹ́kùn lọ́rùn. Nígbà mo mú ọjọ́ náà wọ́n ó ṣe bàtà. Èyí ṣe gbọ́mọdé bá gbọ́gbọ́n púpọ̀ wọn àgbà gbọ́gbọ́n sí. Bàbá rẹ̀ ó gbọ́gbọ́n sísí ni. Ń bá mu wọn kò sí bá ń ṣe pé amú àmọ́ mo jẹ́ kó mọ̀ wípé balógun lèmi. Bẹ́ẹ̀ ni. Mo bá lórí gbogbo ogun ni. Òwe jèrè. Òkè kékeré ti ń dẹ́rù gbòkè láàrin. Bàbá mo rí wọn lọ. N ò yán wọ́n wálé o. O tún sọ wálé. N ò sọ wọ́n wálé. Gàrí ni àbẹ́gẹ́ àbí. Odindi ẹ̀gẹ́ mo kó wálé. Bàbá kí ni ká ti gbọ́ pé irú mi lọ sójú wá sanwó wálé. Ẹnu wo ni n fi sọ fún yín bàbá. Ìdójútì ni ọ̀jẹ̀ lóòótọ́ òwe jèrè ọmọ ń tá a ṣe. Wọ́n bá di ọjọ́ ọ̀la wọn kó wọn sáàfin
gbà bí a bá ti bí ó bá ti rí èyí tó kù ó sì mọ́. Bàbá o, àbẹ̀jọ bàbá, àbẹ̀jọ. Àjẹborí ọ̀nà, àjọ lọ, àjọbọ̀. Ó jèrè. ẹ̀yin gan ló yẹ kó mọ̀ kọrin fún pé káàbọ̀ ṣe dáadáa lóde àti ìrètí rẹ̀ káàbọ̀ ṣe dáadáa lóde ẹ pẹ̀lẹ́ ẹkú iṣẹ́ ẹ sì kú rìn ẹ tiẹ̀ ní gbéraga Ọlọ́run ló mọ irú ẹyẹ ẹbú tó sùn yín lẹ kí mi lórí ìdúró àbẹ́ ẹ mọ̀ mi ẹ mọ̀ yàn ẹ pẹ̀lẹ́ ẹ wo bí o tẹ bá wo sàkún ìlú yìí ẹ rí i pé bàbá mi ti gbìyànjú nù ìlú ìtàn bàbá mi ti gba àwọn èèyàn là ó sì ti wà àwọn èèyàn sàn ẹ wo bí o kò síjà bẹ́ẹ̀ kò sáriwo sẹ́rí bàbá tèmi lọ lójú àánú tí mò ń ṣiṣẹ́ ọ̀fẹ́ tí wọ́n yàn sàn tí ń gbà yàn là tí ò ní nǹkan tí ń gbà lé lórí amẹ́nire ìsọ̀láàdé gbogbo èrè iṣẹ́ làálàá bàbá mi nùlù yìí mo ṣe tá àti mọ̀ jẹ́ báyìí fún díẹ̀ yìí sẹ́rí gbogbo ẹrù tẹ́ ń gbé bọ̀ ẹ gbé lẹ̀ kẹ́ yọ̀ǹdẹ̀ kẹ́ sì rọra mọ́ ọ lọ. àbí kì í ṣe kíní yẹn fún wọn. mọ̀ wulẹ̀ kó fún wọn ó ní gbogbo tí ojú kó mọ̀ kó fún yàn lọ. ẹ wo bí ẹ̀yin ọmọdé ẹ mọ̀ jà dúró ká má pẹ̀lẹ́pẹ̀ ẹ palẹ̀ ẹrù mọ́ ẹ palẹ̀ ẹrù mọ́. àbáyé yọ àbáyé yìí àbáyé èmi lọ lù kí ni mo ti àgbà wọlé abẹ́rẹ́ mo ti gbàgbà kúgbà àwọn ọmọ ìtìlọ àwọn olùkúlò mo gbà kí ní sísè dẹ̀mú ayé wọn ti ta. ẹ wo bí ẹ mọ̀ jẹ́ ntàn yìí àwọn tó wà nùlù wọn mọ o bàbá mi gan èmi ò mọ̀rú bàbá tí mo ní kéèyàn ṣiṣẹ́ kó gba àwọn èèyàn lẹ̀ kó wá àwọn èèyàn sùn kó sì mọ̀ jèrè sí ọwọ́ ẹ̀ ṣùgbọ́n bàbá mi kọ̀ tó lóhun ò jẹ́ èmi ọmọ rẹ̀ rí mọ̀ jẹ́ sí ọwọ́ ẹ̀. Ọlọ́run ti ṣẹ̀dá àwa sí ẹ̀ lọ́rùn àjọ máa jẹ. àbùkátà yín àgbọ̀rọ̀ ọ̀run ni èmi ní ìmọ̀ gbọ́ ẹ fọkàn balẹ̀ ẹ ti léèyàn. bá ti kó fún láyẹn. eléegun ni ayé yẹn ti ta àbíkọ́ máa tó. láì ṣe pé wọn tọ ọmọ olórí bú ìṣọ̀lá yìí tádùn bíbá bá ìṣọ̀lá ti da tó nù lù yìí tó tún lu wa yìí ṣe tó gba àwọn èèyàn sílẹ̀ ìṣọ̀lá sì ń ṣe rádaràda kiri ìgbà ní yọjú kí n gbèjà àwọn ọmọbìnrin yìí o àmọ́ ikú tó pẹlẹ ẹdìyẹ mi tó gbọ́dọ̀ tó pẹlẹ wúrẹ́ mi ìdí mi tó sì làmúlẹ̀ lọ́jọ́ òní mo ní ò tí ì lọ yìí yóò yọ ní o. Ìṣọ̀lá. Báàmì. Ìṣọ̀lá. Ẹ ṣe pè mí náà mò ń dáhùn. Ìṣọ̀lá. Ẹ pè mí lálàkọ̀kọ́ mo dáhùn, ẹ pè lẹ́ẹ̀kejì mo dáhùn. Ẹ wá ń pè mí mẹ́ta bíi pé ẹ̀ẹ̀mẹ́ta la pópópópó. Kí ni tẹ́ ẹ fẹ́ sọ gangan? Ọmọ iye ìgbà tí mo sá pé ọ̀sán. Irú ọmọ wo ni wọ́n fẹ́ yà? Wá sọ̀rọ̀ rẹ di jàgídíjàgan láàrin irú ìwọ́rẹ̀ ń jẹjà. Láyìí sọmọ ọba, òun rè dáhùn èèyàn lọ́nà. Ó bẹ̀rù lórí wọn mo sọ pé o fẹ́ fi tipátipá bẹ́ẹ̀ lòmí lò pọ̀ níwọ̀ yìí. bá mi kọ̀ọ̀kan dá kí wọ́n wájú yín kí n mọ̀ ṣe pé n bá ní kò ní dá fáwọn tó sọ fún yín. èmi bá mi sẹ́yìn ọmọ pé ọmọ tí ẹ̀yà bá bí báyìí ẹ̀yà níjọ ìwà ayé gan ni mo mú kódà bí mo tutù dé tí n bá ń lọ nùlù ẹlòmíì ò mọ̀ pé Ìṣọ̀lá n ò ní dáhùn Ìṣọ̀lá ó mọ̀ sọ pé sóòdì ni ọmọ ẹ̀sẹ̀ wá tutù báyìí. pàdémà ni mo ìwọ yìí jọ èmi o lè fojú jọ mí àmọ́ gbogbo òwà tí ń bẹnu rẹ inú ẹni tó ti kóre ìwọ ló sì wájọ pàdémà bó o ṣe tó fẹ́ bá ayé rẹ̀ jẹ́nu ìbá ṣe pé bẹ́ẹ̀ mi ṣe ń bá wí ni wọ́n ń bá wí ṣé eléyìí ọmọ jẹjà. ẹja béèrè lọ bóun lọ̀rọ̀ ti jẹjà rè. yóò dáa fún yín ìyá mi sẹ́rí bí mo ṣe wà èmi parọ́ o ẹ mọ bá bàbá mi sọ̀rọ̀ o gbogbo ọ̀rọ̀ táwọn ará àtàbá wa sọ fún yín kọ́lẹ̀ ẹ mọ gbàgbọ́ o ẹ mọ gbọ́ tèmi tí mo jọmọ yín náà ìgbà mi ti máa lọ nùlù èmi ètò ọ̀yàn. wọ́n ní mo tọ́ mi èmi èsì ìfa wàhálà. sọ́ọ́sọ́ọ́sọ́rí kọ́mọ̀ ṣe pé ńgbà tá à ń pilẹ̀ àti bímọ yìí tí ń ṣe pé o bá wèrè lò pọ̀ kọ́mọ̀ ṣe pé oyún rẹ̀ ló gbé wá sẹ́mi ń ṣe wọ́nranwọ̀nran báyìí ọwọ́ níwọ̀ òun tutù ní sọ̀rọ̀ ọmọ tèmi nu o ní sọ̀rọ̀ nu o èmi ní bá sọ̀rọ̀ ní ṣe báwọn. bàbá Àsọlá ṣé ẹ mọ̀ pé mi ti sọ fún yín gbogbo wa yín pátá lọ́mú ìwà yín tutù bí àdá. sórí tí n bá fi òdì ọwọ́ tí n bá fi gbá ọ lẹ́nu báyìí ó ṣubú dànù sọ́hùn ìwà ta ló mú ta lọ́jọ́ n ò bá ọ wí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kúrú náà là ń fọ̀ bẹ́ẹ̀ họ tó bá dàgbà tó èmi mọ̀ padà ò lè ka bí ọba sí ti ọbẹ̀ tó sàn tí mú ní pé nkùlé ọwọ́ la irú òun àmọ́ mọ́mọ́ tí mo ṣe
bó bá wùn yẹn táyé rẹ̀ ṣe bó bá wùn yẹn mọ́ tún ṣe bẹ́ẹ̀ mi ti bí iná ńgbà tẹ́mi túnra mi bí ni wọ́n wò mí sùnsùn wọ́n fi mí jagbọmọlà àmọ́ ntí mo fẹ́ kí wọ́n mọ̀ wọn kí n tó lu ọgbẹ́ lára rẹ̀ ntí mo fẹ́ kó o mọ̀ ní wípé lẹ́yìn èmi àtìyá rẹ̀ ọ̀ lókè mi lẹ́yìn ọ̀hún ọ̀ lókè mi lẹ́yìn ọ̀hún ọ̀ lókè mi lẹ́yìn ọ̀hún. bá mi tí wọ́n bá bí ọ̀rẹ́ kí wọ́n tún kú ẹjọ́ rẹ̀ jẹ́wọ́ ẹ máa yanjú rẹ̀. ìyá mi ẹ má fọ bá mi lẹ́kọ̀ọ́ ẹ má lọ wá o. kémi ọmọ wa. bá mi ẹ má lọ wá o. kémi lọ sọ fún kémi ọmọ wa. bá mi ẹ má lọ wá o. ó yẹ kó fẹ́ wà. ẹ bá wá ìmìlẹ̀ máa bá. máa fún olówó àjọ rẹ àwọn alágbára tí ń bá mi dání wọn tí kò wà àmọ́ ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ agbọmọlà inú ìlú wa yìí ṣé èrípò tójú sú wa ni a máa ń pọ̀rọ̀ ìlówó mà ti ń lárónù. láwọn mi ni bàtà ń kéré pé ẹ láwọn rẹ. agbọmọlà èyí ìyálé kò rọ́mọ bí ìkejì ó tún lóyún ibi tó ti ń rọbí ó fòsànlẹ̀ ó kú èyí ọmọ kan ṣoṣo tó tún wá jàjà bí èyí àkọ́kọ́ ó lọ a ò rí mọ́ èyí ìkejì tó yẹ kó jàrólé ó tún ṣe jàgídíjàgan kiri nílùú ọ̀rọ̀ agbọ́mọlà yìí tójú sú mi o. ẹ̀gbọ́n àìná èkúrọ́ la wá rà báwo lọmọ ẹran ṣe dé gbà wá ẹjẹ́ aṣọ gbà wá kí ló dé ẹ ṣàbá ń kówó àjọ tèmi yo. ń fún ọ lówó àjọ rẹ jẹ́ a lọ. ṣé o lówó àjọ yín. sọ ohun kan tí mò ń sọ fún ọ̀nù sọ ìbálà ní ṣe dára dúró síbí báyìí látàárọ̀. wàhálà rẹ ti mọ pọ̀ jù ṣèbí ìsìn làánà dé àyìn wàhálà rẹ ti mọ pọ̀ yọ ní sùúrù kankan ṣe sùúrù náà lọ́ọ́ máa sọ. yóò tó dé báyìí àyìn ìgbà díẹ̀ náà ni ìbáná ẹsẹ̀ dé àyìn náà sọ. àbí tí yín fẹ́ jẹ tí yín ó jẹ tí yín ó ta tí yín ó yẹ ni ẹ ní farabalẹ̀ mú tó dáa jẹ ṣé ẹ fẹ́ sọ pé ojú ń dùn yín bí mo ti kọ́kọ́ kọjá lọ sòsè mo tún padà wága yìí mo tún lọ sòsè mo tún padà wága yìí ṣé ẹ fẹ́ sọ pé ẹ rí mi bí mo ṣe tọ́ ni. arákùnrin pọ̀ jẹnu rẹ lọ. àníbi ṣé wọ́n gbọ́ téèyàn ní sùúrù Àjàní ní sùúrù dákun nígbà kọjá tó fẹ́ kọjá yà yín ẹni tí ò ṣe ní kú lé ọ ti mọ̀ kó pàdánù káàbọ̀. wọ́n ràn rẹ. ó ti yé mi ìwọ tiẹ̀ nílà ká wọ́n ràn bẹ́ẹ̀ lára ẹ dúró dúró ìwọ gbó lẹ́nu bọ́ bá sì rìn lọ. tẹ́ ẹ bá lọ jẹ́ kí inú ó bí mi bàbá tèmi la gbọ́mọlà nínú ìlú tí mo ti wá o ṣùgbọ́n èmi tẹ̀wọ̀n yìí èmi máa ń gbọ́mọ pa ni o èmi máa ń gbọ́mọ pa ni o bẹ́ẹ̀ bá. bọ́ọ̀bá ibẹ̀ orí bọ́ọ̀bá ibẹ̀ orí rẹ̀ ìrìn pé mo bẹ orí rẹ̀ mo bẹ́ lé báyìí. ó ti yé mi. tó o bá ṣe mọ̀nàmọ́ná a ó sórí rẹ̀ kalẹ̀ kí ni sọ. irọ́ ni kò sí ọkọ. ó máa ń pẹ́ nọ́lá. n tá a bá ń fọ́ gbọ́ báyìí òun lọ gbọ́ o òun tá a bá ń fọ́ gbà báyìí òun lọ gbà gbà ó yá má dé ọwọ́ rẹ lé mi lọ́wọ́ ó lé mi lọ́wọ́. ó mà ní mú wá di. mú lé mi lọ́wọ́. ó ní mú wá. ó lé mi lọ́wọ́. jẹ́jẹ́ wàhálà jókòó tẹ̀sí tán. ẹ bá gbọ́ ẹ ti gbé ntí mo mọ̀ ọ́ jẹ́ dé orí burúkú lẹ́gí ìmọ̀ yín o ẹ ti gbé ntí mo mọ̀ ọ́ jẹ́ dé. orí burúkú tó lẹ́gí tán. ọ̀tọ̀ ni tí mo wá ṣe é nù lu yín ṣùgbọ́n fúnra yín lẹ fọwọ́ ara yín. irọ́ ni kò lè sọ kankan. òjò báyìí lóró náà múgi òjò lóró tó múlẹ̀ ẹran tó ká bá fẹnu sọ báyìí ẹnu ọ̀ká ní kú sí. ọ̀yà sílẹ̀ tòní tí a fọ sílẹ̀ kú sí ìgbà kọ̀ọ̀lẹ́ wà kú sí ìgbà torí ìlú wa pariwo kò ní yí ọ tẹ bá gbókú tẹ bá gbọgbọn tẹ má pa yín kẹfẹ ló bá lè ọ lọ sí sẹmi ni wà ẹ gbà mí wèrè yóò ti ẹkùkù tó dà ẹbí wọ́n ẹsẹ̀ ń gbà bí onígìrì yé wèrè tún dó lọ́rùn ni ilége fàgà ilége ìfàgà olórí burúkú ó ní bọ́lọ̀ dáadáa
ó ní bọ́lọ́n lédè bí táwọn ọmọ ṣe ọlọ́run ó sì ọ́ lálejò olórí burúkú èmi lọ ń bú èmi lọ ń yọ tọ́ sí lára èmi odidi ọmọ agbọmọlà nínú ìlú tí a lọ mo wá wọnú ìlú yín ẹ fẹ́ mọ̀ ṣe bíi pé orí yín wà ń bẹ̀ mo jẹ́ kẹ́ ẹ mọ̀ ní o ẹ mọ̀ mí èmi lè tọ́ lọ́pàá àwọn èèyàn wá ẹ mọ̀ pé àlejò tẹ́ gba àlejò ọ̀ràn ni ẹ ti tọ́ wèrè ọlọ́mọgbọ́n ẹ tọ́ wèrè èmi gan wà farabalẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé wèrè wà lẹ́bi ti yẹ̀pẹ̀ ọ̀dà wọn ò tún ní kú omi ibi tí wọn wà yìí wọn ò ní kú omi tó fi pe àwọn èèyàn dé pé ẹ bá pokú bá ẹ bá pọgbọn wọn pa yín tán ni lẹ́yìn kọ̀ọ̀kan ni ìwàgà ilẹ̀ ìlàgà ilẹ̀ olórí burúkú kí mo ṣe lè ṣe fún bàbá mi ni mo ń gbọmọ lórí burúkú èmi ò mọ gbọmọ pa ni àtọmọ kékeré àtàgbàlagbà ìnàgà náà ní wọn tẹ ọ̀run lẹ́tì wọn lọ jíṣẹ́ yín ẹ̀ ní kúre olórí burúkú àbí kí n tiẹ̀ yọ kíní wèrè bóyá mo tiẹ̀ lè fi jó ohun tí mo fẹ́ jó. bàbá ń sàn lé ẹni lọ ó yẹ ká ní ìfura. wọ́n ti jí yín lówó. ó sì sọ̀rọ̀. bàbá wọn mọ̀mọ́ yìí sọ̀lá ni sílùú Ìsápàdé wọ́n ti tì mọ́ túbú ń bẹ̀. àbọ̀ gbàdá ìsọ̀lá wo wọn mu. ọmọ ìsọ̀lá wọn yìí ni bàbá. ìsọ̀lá ọmọ tọ̀dọ̀ tèmi. wọ́n mọ kí ni wọ́n ló ṣe. bàbá kò yé wa. wọn ò lè mú sọ̀lá wọn ò mú ìsọ̀lá sórí wọn dàrú ń bẹ̀ ni. ẹ mọ̀ wípé alúbàtà ò gbọdọ̀ wọ bàtà. ìsọ̀lá wo. wọ́n ní wọ́n mú sọ̀lá. ìsọ̀lá wo. ìsọ̀lá wọn yìí ni. wọ́n mú sọ̀lá. ìsọ̀lá wo ẹlẹ́rìí ibú ni. táwọn ẹlẹ́yìn ṣé wọ́n máa ń tí wọ́n ń jẹ sá. bàbá sọ̀lá kò gbọdọ̀ jẹ́ sọ̀lá ti bí. nígbà tí wọ́n ṣe wàá dárúkọ ibi tí wọ́n ti mú wọ́n nílùú Sápàdé. níbo ní jẹ́ ìlú Sápàdé. nítòsí lọ́dọ̀ wa ni tó sì kó tá a bá ti kúrò láàrin Sápàdé láwọ̀. wọ́n mú sọ̀lá. wọ́n wá ní wọ́n mú sọ̀lá èmi tiẹ̀ níbẹ̀ kọ́ torí alúbàtà ò gbọdọ̀ wọ bàtà tó bá wọ bàtà yóò ti ro bí ò wọ bàtà yóò ti ro ó di dandan èèyàn tí ó bá lu bàtà ó gbọdọ̀ ti ro ó sì mọ̀ bá a bá gbá bàtà lábàrà bàtà ò ní dún bẹ́ẹ̀yàn ò bá sì lu bàtà lójú méjèèjì kò ní sọ́ńdà àfẹ́kọ̀sọ tí n bá wọ̀ ní Sápàdé níbi tí wọ́n bá mú sọ̀lá sí tí n bá bínú ọmọ wípé bá a bá gbá bàtà lábàrà bàtà ò ní dún bẹ́ẹ̀yàn ò bá sì lu bàtà lójú méjèèjì bàtà ò mọ̀ mọ̀. ẹ wá bàbá sọlá mo lẹ́ ń bọ̀ ń bọ̀ ọ̀nà mú ṣe wọ́n mú sàlá sí ìlú bìkan ẹni ẹ̀ ń bọ̀ ẹ̀mí adákùn kí èmi ẹ̀ lè ṣe nulẹ̀. lọ́wọ́ á gbá mi báwọn èmi lọ gbá báwọn sọ ọmọ tó ń ṣe sá kí ṣe bí tó o bá ilé ayé rẹ̀ dénú n ò sọ fún wọn ńgbà tó torí pé ó já ojú kan ẹ̀pà ojú kan èrè mo ní ká bọ́ ṣe bẹ́ẹ̀ tọ́ o ṣe bí mo ṣe tọ́nu. èmi ò fi gbogbo àròyé tẹ̀ ń sọ nǹkan kan mi ẹ lè bá mi wọ́ ọmọ tèmi. kémi ò bẹ wọ́n ẹ bẹ ọmọ mi ni ẹ bá wá. tó o bá bí mi inú mú náà nìkan. ó yẹ ẹnà mi. tó o bá sọ́ra rẹ. a ní ẹnà mi. tí n bá kó sàkí ibú ọ. ẹ lè bá wọ́ ọmọ tèmi. oṣù pámẹ́ta. ìsọ̀lá ni mo fẹ́ rí. ìsọ̀lá ni mo fẹ́ rí. ìsọ̀lá mo fẹ́ rí. ìsọ̀lá lẹ fẹ́ rí. mo fẹ́ rí sọ̀lá báyìí. tí n bá tún wọlé. ajé má wọlé bàbá sọ̀lá mo ní wọn gbẹ ká wọlé. ọyá fasọ mi ná. fasọ mi ná. ọ̀dà mo yóò ní wẹ̀rẹ̀. ẹ bá wọ ọmọ mi ẹ bá wá. tọ́bẹ̀ ẹ wo tọ́bẹ̀ tọ́bẹ̀ ẹ má wá sọ̀lá mi. kábíyèsí bàbá olóyè ṣé ẹ mọ̀ pé nǹkan tó yẹ ká fi síwájú òun la fi ń kẹ́yìn gbọ́ ń bo lágboolé bàbá rẹ̀ ńlẹ̀ yìí ta nìyá rẹ̀. wọ́n bí ẹlẹ́rọ sí ń wò tí n bá gba ọ̀pá lọ́wọ́ kábíyèsí tí n bá fọ́ ọmọ olórí orí ẹ̀ fọ́ dànù ni orí ẹ̀ burú ni. ìlú ayédùn mo ti wá. lọ́wọ́ gbé gbèsè ayé tó korò. ìlú ayédùn ló ti wá ló wá dáràn nílùú yìí dákun tá n bá bá rẹ. ọmọ agbọmọlà mi ni. agbọmọlà bàbá rẹ tó dáṣẹ rẹ gangan. bẹ́ẹ̀ ni kábíyèsí. ẹ̀yin olóyè kábíyèsí ohun tí ò bá ti wọ́n gbọ́ ìwọ ẹ dá kiri burúkú ìpadà sínú ṣàmù ẹ gbóṣẹ́ dìde ẹ lọ gba agbọmọlà
lèmi ni mo ní kó fi kàn ní kíá. Bàbá Agbọ́mọlà. Agbọ́mọlà. Mo jẹ́ gbèjègbèjọ bí ẹ̀rìndínlógún ọwọ́ fa. Ọwọ́ fa lẹ̀ ọ̀gbẹ̀gbẹ̀ ni tọwọ́ fa lẹ̀ tọwọ́ lẹ̀ yìí. Tí n bá gba kínní ọ̀dọ́ ọmọdé kó séjì kan tí n bá kóbò lórí orí òfò ìdọ̀ tó la ni. Ọ̀já ni ilé ìyá Bisaki. Ọ̀já mọ̀ kọ́. Wo ṣe bẹ́ẹ̀ dọ̀ ni. Ẹ̀yin ṣàlàyé ara yín o kẹ bábi ti ń ṣe ń sọ̀hún. Ẹ mọ ọmọ tó kú náà. Ọmọ mi ni. Àmọ́ bẹ́ẹ̀ tí ń wọ ọkùn, ó ti tó oṣù pa mẹ́rin, ó ti kú ọmọ ilé lọ́mọ olójú kọ́ńtàkọ́ńtà yìí. Ṣé ẹ̀gbọ́n tó máa yín ṣe? Ó fi ìlú yín lẹ̀ lọ́kọ̀ pààyàn bẹ́ẹ̀. Ọwọ́ wá sí ẹ má ti ìlànà. Ọwọ́ wá sí ìlú wa ní ọwọ́ apáàyàn. Ẹ̀gbọ́n náà kí lára lọ yín tá a sanwó? Ṣáà àgbàyàwó yín ni. Àlò tí èkúkú fẹ̀ kẹ́ pa wá pọ̀ dédé bí táṣọ bá ń ṣe fanfà. Kí wọ́n lè ṣe wa gan-an kí la gbà lọ́wọ́ yín. Ọ̀dà ẹ má bínú, iṣu ẹni ní tọwọ́ ẹni bepo. Ṣé ẹ rí ọ̀rọ̀ ọmọ tẹ́ ń sọ yìí? Ohun tójú mi rí kó tó kú ọmọ yìí láròlé tí mo fojú mi rí tí mo wá mọ̀ pé bọ́mọ yìí ó ṣe padà yàrá gbogbo ohun tó yẹ kí n ṣe ni mo ṣe nítorí kí n lè ní ọmọ tó ṣe pé ńgbà ń bá dàgbà tán bí bá kú yóò bẹ̀rù gbàsí lójú ọ̀nà tó gbàre ládùúrú wàhálà tí mo ṣe lórí rẹ kó o lè gé èèyàn kó o lè dá ọmọ tó yanjú. Fọkàn rẹ balẹ̀ o níbi tí wọ́n bá dájọ́ ìṣúná ń gbọ́ pàtó nìkan ó lè ṣe kó jẹ́ pé ipò tọrùn ni wọ́n padà fún ọ torí bí tó bá yẹrẹ lé. bó lẹ ti ń tọmọ tẹló kù lákàtà yín láti gbé òṣùpá mẹ́rin sẹ́yìn tẹ́lẹ̀ rí. òun ló mọ bó ti tọ̀ gbà tó di kó kó lé láti gbé òṣùpá mẹ́rin tẹ́bí òtí mọ̀ títí ó fi kó lẹ̀. èrì tí ìbá ṣe pé kábíyèsí ń bẹ ń tòsí ni ó yẹ kí n gbọ́ ohùn yín tútù ni ẹ̀yin odidi ọkùnrin bá lè lé ẹ lé ẹ̀ mọ bí ọmọ ṣe rìn ẹ wá níyà rẹ̀ ni ẹ tiẹ̀ wá wò ẹ mọ̀rú àlàtọ́ wọn yín là kọjá kó tún wá wọnú ìlú àwa pààyàn tójú ọ̀wá tì yín báyìí ebi là ń bá yín fà ọ̀rọ̀ yín tójú sí mi o ẹ wá wí tó ẹni ìyá rẹ̀ ni èmi lẹ tiẹ̀ pera yín náà Agbọ́mọlà. Olóyè Agbọ́mọlà ni mí lóòótọ́ ìlú ayédùn ni mo sì ti jAgbọ́mọlà torí ibi tí wọ́n fi orí mi sọlẹ̀ sínú wọn pààyàn wọn sápẹ̀rọ̀ mi ò pààyàn rí ọmọ yìí ní ká wò dáadáa ọmọ yìí ní ká wò dáadáa ní padà lórúkọ jẹ. Ẹ kú kalẹ̀ yín lóye kábíyèsí ẹ jọ ṣe lè gbà mí láyè kí n bá bàbá Agbọ́mọlà ní gbólóhùn ṣe. kó lóun ọ̀fọ̀ èmi ló ayọ̀ ńlá rẹ. àwọn lóye láwọn yóò dá. Bàbá Agbọ́mọlà. Olórí. Ọdún kelóore tó ti fi ń jẹ oyè Agbọ́mọlà ní ìlú ayédùn. mo ti joyè Agbọ́mọlà láìmọye ọdún sẹ́yìn fáá kó tó di pé mò ń ṣàbíyamọ pàápàá ni mo ti jẹ ọdún tó pẹ́ sẹ́yìn. Ẹ dákun ẹ jọ̀ọ́ ṣé ìyàwó àkọ́fẹ́ yín àbí kejì abẹ́ ti fẹ́ ìyàwó kan rí tẹ́lẹ̀. iṣẹ́ àkọ́fẹ́ ìyàwó mi obìnrin tí mo kọ́kọ́ fẹ́ ń gbàdá gbìyànjú lórí àbímọ ló lọ sí kó tó di pé mo fóun gbà tóun náà iye ọlá yìí tóun náà sì tún dé gbogbo aṣọ oríṣiríṣi òun náà kò yé kò pa. nígbà tí mo wà fẹ́ obìnrin mi ilé obìnrin ọ̀rẹ́ mi kan afọwọ́ jìgín ní jìgín ewújú ìgbàlẹ̀ tí ń jẹun àfojúdi lọ́wọ́ àwòye pé ọmọ òun tó òun wá sọ́dọ̀ mi èyí òun Àyìnkẹ́ olóògùn ló lè sọ pa wọ́n bá fi fún mi jọ náà nígbà tẹ́mi rẹ̀ lọ bẹ̀rẹ̀ ojú òṣùpá mẹ́rin lọ finú soyún obìnrin yìí náà sì finú soyún ó wá bí ọmọ obìnrin kan ọmọ obìnrin náà bó ti bí báyìí tí wọ́n ń yọ̀ táyì yọ̀ Àyìnkẹ́ ọmọgún orí àgbo tẹ̀tẹ̀rẹ́ balẹ̀ ó jẹ̀ fún akọni ìyàn bí lórí ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀ bá a ti ń jó táyì yọ̀ lọ́wọ́ inú èmi náà ń dùn gbogbo wa ń ṣe jàgé ní yòdò bí àgbẹ̀bí tún ṣe sáré jáde nù ló bá láyé ìkẹ́mọ̀ kú bó ṣe kú nù ọmọ obìnrin tó wá bí wọ́n gbé fún mi wọ́n ní kí n mọ́ lọ rè tọ́jú ẹ̀ ọ̀sán kan òru kan la àmọ́ bọ́bọ obìnrin náà bó ti rìn ó tó wá ku ọmọ wèrè ọmọ tí mo tún gbójúlé yìí
kẹlẹ ọ̀tún kábíyèsí o kábíyèsí o ọ̀tún. irọ́ ni o. ṣé ẹ fi mí sọ̀kùn ní àbíbò. ọ̀tún àná ní kábíyèsí. kábíyèsí o kábíyèsí. kábíyèsí o kábíyèsí kábíyèsí o kábíyèsí o. kábíyèsí Olódùmarè. àgbọ̀mọlà bí òrìṣà. ó mọ̀ ṣe o. ọmọ sósì ní lẹ́nu. ó ń gbìyànjú sí kábíyèsí. ó ti sọ. ó gbìyànjú sí. iṣó ò ṣe é pọ́nlá. iyọ̀ rẹ̀ ni ò ṣe é tú dànù. olórí. kò sí. ọ̀tún Ajagadígbé. ọ̀ṣọ́. ibi ẹ bá fọ̀rọ̀ náà tì sí mo bá yín lọ. kábíyèsí ibi rẹ. àwo tó sùn ọ̀rọ̀ ni mo ṣe o àwo tó sùn ọ̀rọ̀ ni mo ṣe wọ́n sáwọ́ àdálẹ́ ẹ mọ̀ kú kálẹ̀ mo ti ń bọ̀ ni àwọn ọmọ sọ fún mi pé mo ti lálejò ẹ ǹlẹ́ àṣòro. bàbá ọmọ bá sí mi ẹ wò bàbá tó mọ̀ bá àṣòro náà ni ọ̀rọ̀ ọmọ mi yìí mọ̀ ni mo mọ̀ bá wà ẹ wo ọ̀rọ̀ ló tiẹ̀ wá yé mi bí kéèyàn mọ̀ dà lóru kó mọ̀ ṣe jágan jàgan kó mọ̀ tiẹ̀ gbọ́rùn ẹ wo ó ti sún mi o bàbá torí rẹ̀ mo sì mú wá sọ́dọ̀ yín ẹ dákun. ǹlẹ́ arábìnrin ó bàbá ó kú ọ̀rọ̀ ọmọ ǹlẹ́ arákùnrin ẹ ṣe gbàrí wa ó kú ọmọ ṣe ọ̀nà. àwọn ọmọlẹ̀ ti jẹ́ mọ̀ pọ̀ ń bẹ́ ń hà nígbà àwọn ọmọ wa sọ fún mi pàlejò ń dúró dè mí mo ní àtó àjẹ́ pé àwọn ọmọlẹ̀ wọn ti rí tán ìṣòro rẹ̀ wá sòmí lọ́bẹ̀ rẹ̀. bàbá. ọmọ rẹ tí mò ń wò yìí bó o lo ṣe dáṣe ọmọ yìí bó o lo ṣe pè rẹ bíbí rẹ. bí mo ti elédùà náà ló fún mi. elédùà ìyá rẹ ń kọ́. ìyá mi ń bẹ. ló pọ̀ lọ́mọ ìyá rẹ ń kọ́. ìyá mi ń bẹ. ọ rí wàhálà tí ń bẹnu ayé ọmọ rẹ ìwọ ló ṣokùnfà rẹ o. bíi ti bò bàbá. ìwọ ló ṣokùnfà rẹ. ọ̀rọ̀ tí ńgbà náà lọ́rùn tó ń wọ́mọ tó ń fojú ṣògbéré ẹkún tó ń dámijé lójoojúmọ́ pọ̀ ń wọ́mọ. ìyá rẹ rin àwọn ọ̀rẹ́ náà. ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ rẹ̀ fún yín àtẹ̀mí òun rèé o lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ tí ọ̀rọ̀ ọmọ bí lọ wá fún bí ó ṣe finú ṣoyún tí ó fẹ̀yìn gbọ́mọ pọ̀n ọ̀dọ̀ ọwọ́ yín o. ìyá wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀ yìí fún wa bẹ́ẹ̀ ti jọ wà tipẹ́tipẹ́ lórí tó bá wà ó ti di ṣíṣe àmọ́ o ṣé n tá a bá béèrè ṣé yóò ṣe fún wa.
òsínwó tẹ béèrè tí ò ní ṣe kì í ṣe yẹn bẹ́ẹ̀ àwọn ọ̀rẹ́ mi ò ṣe yẹn kéèyàn tó bá wá rí bẹ́ẹ̀ ó ti di ṣíṣe náà. àṣẹ ti gùn. ṣé mo dúpẹ́ rí èsì èèyàn burúkú ọ̀rẹ́ àtìgbà kékeré ni ó mọ̀ wá mi. bẹ́ẹ̀ni ẹ ṣeun mo dúpẹ́ ó ti di ṣíṣe. ó ti di ṣíṣe. ẹ ṣé mo dúpẹ́ o. Ìyọlá àgbèrè ọ̀gá ọmọ ayòrò ọmọ ṣèwọ tán kó o mójú lè pèsè dèmí ń wọ́n yà lábọ̀ ó ní bí n ò bá yà lábọ̀ kẹ́ ẹ mẹ́sẹ̀ náà jẹ sórí bí n bá rí yín inú mi adùn ara mi á gbá yágíyágí. Àyìnkẹ́ ọmọ igun orí àkó tẹ̀ǹtẹ̀rẹ́ balẹ̀ ó jẹ́ fún akọni yan bí lólú ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀ tapọ́tapọ́ làwọn ń dẹ́rù ogun bá ní ogun ló burú ńlẹ̀ sọ òde lé pé ogun ló burú ńlẹ̀ sọ òpera wọn ló kọ iyán bí lólú ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀ ooo bí mo bá ti rí iyán báyìí inú mi adùn ara mi á yá gágá. Baálé mi o. ẹ ṣeun. Baálé mi ọ̀rọ̀ kọ́ mọ̀ ń bẹ̀ tí mo fẹ́ bá yín sọ. sáwò. Baálé mi ṣe é rí láti bí ọjọ́ mẹ́ta kan bára àwọn tí ń ṣe mí ò tiẹ̀ wá yé mi bí kí n sáà mọ sùn bóyá tí n bá jẹun tán báyìí kọ́mọ gbé mi láti bóyá ó ti yé yín bá. ó yé mi jù bẹ́ẹ̀ lọ àárẹ̀ òórọ̀ nù àbí ó lè jẹ́ pé o ti fẹ́ra kù. ọ̀dà bẹ́ẹ̀ ọ̀dà bẹ́ẹ̀ Baálé mi ọ̀fẹ́ra kù. bọ́jọ́ nù. Ajagunmalè ó ṣe ń wo Elédùmarè mo dúpẹ́ o ìwọ náà finú sojú ọpẹ́ ńlá ni tó rọ́rọ̀ tó sọ yìí ó rí Àyìnkẹ́ láti bí òṣùpá mẹ́ta ńlò náà ló ti fẹ́ra kù àjẹ́ pé orí ọmọ ló pọmọ wáyé nù ká mọ jó ká mọ yọ̀. Baálé mi ẹ mú làágùn jìnnà gbogbo kò sí gbogbo tí ń ṣẹlẹ̀ tí wọn mọ̀. ọmọ kí ni n tó sọ fún mi. ọmọ gbọ́. bẹ́ẹ̀ ni Baálé mi kí ni wàá ṣe lọ́dẹ yìí tí ò ní sọ fún ìyáálé mi. ayọ̀ mi kún. Baálé mi ẹ wò ẹ jẹ́ ń rí yẹ̀ wò kí ìrè sọ tẹ́ ẹ̀jẹ̀ fún. ẹ gbogbo tó bá wù yẹn lè dáná rẹ̀ àbí ẹ̀ẹ́dẹ̀ tó ìdò. dákun ti ó ti ní ẹ̀jẹ̀. ẹ̀ẹ́dẹ̀ tó ìdò. gbogbo tó bá ti ní ẹ̀rẹ̀ ẹ̀sìn. dákọjá lọ. ẹ̀ka lọ o. èmi náà ò da mo sùn kì í níbò. ó dòun bẹ́ẹ̀ bá rí mi kó wò mí dáadáa n ò ń ṣèyàn rẹ̀. àwọn méje ìdábàdì mo kí wọn mọ́lẹ̀ mo ń ṣe gàgé ní ìrìn tí ààrẹ wá rìn yìí ló ṣokùnfà bó ṣe bí ọmọ ẹ̀ ṣó o sì wá rí àwọn ìyá mi apanirán àgbọn olókìkí òun kò fúnni lẹ́jẹ̀ ẹ̀sìn ìgbòdìjẹ ẹni lọ́wọ́ ẹni ni ọ́ ìbáṣepọ̀ onísùúrù ọ́ padà lọ́mọ láyé àmọ́ ìyá rẹ ti kánjú ó ti bọ́ ìrìn àjò tí ọ̀yẹ́ ó rìn ó lọ́mọ yìí ṣe wá. ìmọ̀ ìyá mi tẹ. gbogbo ohun tó sì wá ṣẹlẹ̀ ló ṣokùnfà tó ń dọmọ rẹ láàmú àwọn ìrìn tí ìyá rẹ rìn kò sí bí èèyàn ó ṣe irú àwọn ìrìn bí ọba dà sọ́tún yóò padà dà sósì náà ni òótọ́ ni bó ti rí nù àmọ́ kò wá tán síbẹ̀ ọ rántí pé ọkọ rẹ gbéyàwó kan lé ọ̀ngbà náà lọ́rùn lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí ṣọ́ọ̀ṣì rántí pé ọmọbìnrin ń finú ṣoyún ó sì bímọ ọ rántí pé bí ọmọbìnrin yìí ti bímọ tán ń lọ jáde láyé jíjáde láyé ọmọbìnrin ń bó ti bímọ tán kọ́ sẹ́yìn ní àárẹ̀ ọ̀dọ́ ẹ̀yìn ẹlẹ́yẹ Àbẹ̀ní òun ló gbéṣẹ́ yìí fún wa lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ orogún rẹ̀ tí òjò ọmọ rẹ̀ tiẹ̀ ó gbádùn ṣé mọ̀ pé àyín náà láti tọrọ ọmọ fún ọmọ rẹ̀ bẹ́ẹ̀ ní ìlọ́lá wa èyí wá dẹ́ni nímọ̀ sàn kó mú kíkan òun gan yóò sọ nípa ọ̀rọ̀ òun. tọ́ bó ti rí ni wọ́n wí wò ẹ gbà mí o gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ pé ìyá yín náà lẹ ti bá ń tọrọ ọmọ fún iyì ọlọ́mọ mi bẹ́ẹ̀ni ó sì dọlọ́mọ. èyí tó wá jẹ́ pabambarì rèé o ọkọ rẹ̀ tí wọ́n wé tí ó ṣe kò rí ọlọ́gbéyàwó ìyàwó ọ̀hún tó ti lóyún ìyàwó ọ̀hún ti lóyún báyìí n tí mo ṣe ké gbàjarè lọ fọ́rẹ́ mi nù pé kó gbà mí o
torí mo ti torí kí n má bàa jìyà mo ti yá mọ́ jìyà lọ́fà ìwọ̀n gbọ́dọ̀ yá mọ́ jìyà lọ́fà tó kíyà mọ́ fi mí somi mọ́ nígbà tí mo bá ní gbogbo orú yín lẹ́gbẹ̀ẹ́ tí yàbá wa ń jọmọ mi ní ọkọ sẹ́mọ̀ pé kò dáa ẹ gbà mí o bẹ́ẹ̀ ṣe wá gbà mí sẹ́róyún tí ń bẹ́nu rẹ o ìfẹ́ kó bí ní ayé mi ọ̀nà ọ̀run ni kó ti lọ rèé bí tí mo fẹ́ nù bẹ́ẹ̀ lọ mo pẹ́ ilé ṣe fún mi. ó tiẹ̀ ti ń ṣe báyìí iṣẹ́ ti ń ṣe iṣẹ́ ti ń dáhùn tó ọ̀yá ẹ̀yin ẹlẹ́yẹ ọ̀yá ẹni náà pa ọwọ́ yìí tó tá tí wèrè báyìí ló bóyin làkọsìmọ̀gbà ló bílẹ̀ bá a bá pe eégún àjẹ́ bá a bá pòrò òrò àgbọ̀nà kí ló kọ rẹ̀. àpèkẹ́ ni wọ́n ní jẹ́. àpèkẹ́ yóò sì pè kẹ́ náà yóò jẹ àjẹsọ́rùn ni. àṣẹ. tó àpèkẹ́ oyún inú rẹ ò gbọ́dọ̀ bí. àṣẹ. ó bóyún kú ni o. àṣẹ. bẹ́ẹ̀ ni àṣẹ sì ti gùn ó ti dèrò ọ̀run ó kú toyúntoyún. àṣẹ. àṣẹ gùn. pápápá ni. ẹ ṣé mo dúpẹ́ ìyá ò ní jẹ́ yín náà. àṣẹ. ìyá ò ní jọmọ yín o. àṣẹ. ìyá ò ní jèmi náà. àṣẹ. ẹ ṣé o. bẹ́ẹ̀ni mo ṣe ń yá rẹ̀ àmọ́ kò tún wá tán síbẹ̀ o. ọ̀rọ̀ ti pé ọmọ tọmọbìnrin ìbílẹ̀ ńgbà náà lọ́hùn ọ̀sán kan òru kan lọ́mọ yìí fi lélẹ̀ tó wọ gbó lọ. bẹ́ẹ̀ ni bàbá àkàndínmọ́ ni. ẹ wá tẹ́ ẹ rí bọ́mọ yìí ti wọ gbó lọ. ọ̀sẹ̀ ni àpapọ̀ ìmùlẹ̀ àgbà o. ẹ pé mo tún dé gẹ́gẹ́ bí ìṣe mi ntí òjé yóò sún ara ẹni ní gbé o. ọ̀rọ̀ mi ò kúkú ní sùn yín ọ̀rọ̀ tí náà ní sólódùmarè. ẹ wo ọmọ mi Iyọlá ọkọ rẹ̀ ló tún gbé mi ìdè o ṣé ẹ mọ̀ pé ń jò ní ńláàrán ìyàwó tí ọkọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ lé ńláàrán ìyá ọmọ tó bí ńláàrán ń ṣẹ́dé tòrutòru ló kú fínfín ṣé wàá rí lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀ oorun tí ń sùn lórí ọmọ tó fi lẹ́hùn oorun òun ò fara hàn. n tí mò ń rí nípa ọmọ òun kò dẹrùn rárá torí bí mo sì ṣe ń rí òun bá a bá wá fọmọ ńlẹ̀ bọ́mọ ń bá dàgbà kọ́mọ lọ rèé jẹ́ pé ọmọ ni ó wà lọ rèé ṣe alátakò ọmọ tèmi lọ́jọ́ iwájú. mo wá fẹ́ bá a ránṣẹ́ dé tòrutòru bá a ṣe rán yẹ tó ná òkú dànù ni o bá a sì rán tí ó rìn wọgbó tí ò ní àrọ̀wá rẹ̀ tí ò ní wẹ̀yìn mọ́ ìkànnì méjèèjì. ẹ gbó rere nílé alákẹ́gbẹ́. bẹ́ẹ̀ni nítorí tí mo ṣe wá nù ẹ gbà mí ẹ bá ń ṣe. kò lè tó bá wọn ní ká máa ń kóbó ni ẹyẹ rẹbẹtẹ wọn ló ṣiṣẹ́ náà. ìyá kí ni orúkọ ìyá kí sì lórúkọ ọmọ nǹkan pàápàá. àpèkẹ́ nìyá rẹ̀ ẹ bá pèkẹ́ tá a yanjú níbi ọdún mélòó sẹ́yìn náà ni ọmọ rẹ̀ a sì máa jẹ́ Ifáfúnkẹ́. ó ti dà. Ifáfúnkẹ́ ọmọ àpèkẹ́ o Ifáfúnkẹ́ ọmọ àpèkẹ́ o Ifáfúnkẹ́ ọmọ àpèkẹ́ o tàtí wẹrẹ báyìí ní tèkútélé o àsùn paradà báyìí ní tigi àjà abiyamọ onígbẹ́kọ̀ ọmọ rẹ̀ kọ́mọ́ tàtí wẹrẹ o ibikíbi tó o bá wà báyìí mo fẹ́ kó o gbéra nílẹ̀ kó o sì wọgbó lọ nítorí wípé igbó rere báyìí nígbà alákẹ́dùn àpì ọ́ ní òní o kó o máa wọ gbínú igbó rere lọ. jẹ́sẹ̀ rínú àṣẹ gùn. ó ti rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo jẹ́ yìí ẹ̀ ní ṣìṣe.
bẹ́ẹ̀ ni àmọ́ kò tó wá tán bẹ́ẹ̀ ọmọdé tó wọgbó lọ èyí bí ìbá wa ṣe lédùà tó fi mí ṣe sábà bí ọmọ ẹ̀ nínú gbóńjọ́ náà lọ́rùn bẹ́ẹ̀ ni ẹranko burúkú ìbá ti pàjẹ́. àmọ́ bàbá ká mọ̀ tara wa ìyá mi san lórí tí ì bá ṣe pé èèyàn ò gbọ́dọ̀ mọ ojú òkú nìkan ní ìyá mi sì wà láyé ó yẹ kí n kọjọ sọ pé ìyá mi ìkànnì kí n fọwọ́ rẹ̀ wọ́n mú ìkànnì. abiyamọ ni àmọ́ kò mọ̀ wípé sùúrù ń la fi lólé ayé ni ń lójú orin gbogbo òrìn tó rìn àmọ́ yàn ń báyìí lọ́wọ́ á dà. èwo ni à ń dún bẹ̀rù ẹ bọ́ra ní ọ̀nà àbí èèyàn. nínú igbó aginjù ní àyè bóun tiẹ̀ ti jẹ́ bọ́ra ní ọ̀nà àbí. ìsìnkú ọ̀run rèé ìsìnkú ọ̀run èmi ló dé èmi ń tiẹ̀. àwọn gbẹ̀pọ̀ ní ìgbọ̀wọ́ báwo bò gbẹ̀pọ̀ ní ìgbọ̀wọ́ àwọn jẹ́ àwọn àṣìyá ògbólọ̀ kan ṣoṣo tí mo fi sílẹ̀ lọ àwọn bá ń tọ́jú ìdàgbà ipá yóò gbọdọ̀ ká àwọn bá ń tọ́jú. Elédùà ó sì bá ọ tọ́jú rẹ̀ ìsìnkú ọ̀run abiyamọ tòótọ́ ọmọ. ìsìnkú ọ̀run abiyamọ ọ̀rẹ́ ọmọ. nínú agbó aginjì ayé mọ̀ wá níkà o. ayé mọ̀ níkà o. bí o bá wá ṣe nígbà tó fi mí ṣe sábà bí ọmọ ẹ̀ tó mú kú òun igbó ọmọ ọjọ́ náà tá a mọ̀ wá mú kú òun igbó ọmọ ti dolórí láàfin ó mọ̀lẹ́gbọ́n ọmọ rẹ tó jókòó yìí bí ẹ bá sì sọ láàrẹ̀ gbogbo wa la mọ̀ pé ní bá pa ni dandan ni kí wọ́n pa ó ní ọmọ jẹ́ wọ́n ti bẹ́rí ọmọ rẹ sógun kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ. Elédùà mo dúpẹ́ ọ̀rọ̀ bàbá ọ̀dà náà ẹ dákun èmi ni ṣíṣe gan báyìí ẹ dákun. ǹlẹ́ abiyamọ bọ́rọ̀ bá kọlẹ̀ lọ́kọ̀kẹ́ ó tún níbi kà á gbé kà á ṣètùtù ni gbogbo wọn ràn tọmọ rẹ ń ṣe gbogbo rẹ láwẹ̀ dànù Elédùà ó sì fún wa ṣe. ẹ ṣeun bàbá ẹ ṣeun Elédùà ó fún wa ṣe. ẹ ṣeun bàbá ọ̀ní wájú kọ̀ ní lẹ́yìn ẹ dákun bàbá òun nìkan lójú kan ẹ̀pọ̀ ojú kan èlé sí. ẹ kí wọn sọ ti pẹ́ dandan kọ́ ni kí wọn sọ fún gbogbo ẹ̀. ṣé ẹ sọ bọ̀ tí mo ṣe náà ní ẹ wo bàbá ẹ dákun o. ẹ wo bàbá ẹ jọ torí ẹ ṣàánú tèmi ẹ já wọlé ká lọ ṣètùtù tá a fẹ́ ṣe. mọdé ẹ mọ relé wọn bá dọjọ́rọ̀ ẹ wá ó ti ṣàwọn ètò kan lẹ̀ àwọn ètò ni wọn fi mú ọrọ̀ dòrè wẹ̀ fún ọ gbogbo láwẹ̀ dànù. ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun tún yín náà ọ̀rọ̀ ọmọ ìyá mi bá yé jẹ́ o ìyá mi bá yé jẹ́ o. ẹ wá rí báyìí bí ẹ̀yin ọmọ ẹ̀dá dámọ̀ ká ní sùúrù gbogbo ayé ní kánjú ọmọbìnrin rìn bá sì pàpà bímọ kápó ní sùúrù àmọ́ ìyá rẹ̀ ti sáré kọjá kádàrá ni wọ́n ń sáré kà àmọ́ ń dà láàmú ẹ dákun gbogbo ń tá a bá ń ṣe láyé ẹ já fi sùúrù kún sùúrù la fi ń gbáyé pẹ́ kò síbi tá a ń lọ tá a ní débẹ̀ tá a bá ti ní sùúrù.